African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at 10039 Business Street, Suite 338, Houston, Texas 77036. Telephone 346-426-5650 or 832-490-8203. Website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage. Wọ́n gbogbo àgábọ̀ pátá níbi gbogbo tẹ́ ti ń wò mí gbogbo ẹ̀ kó lè dáa náà lájọ ń ṣe àwọn tó bá wà lórí alátagbà yẹn ti mọ̀ pé tá a bá tún dé adé ni lónìí yóò bá gidi lájọ sọ tájọ bára wa sọ ìwọ tó bá jẹ́ ọmọ Oǹdó ọmọ Ìjẹ̀bú ọmọ ibikíbi ìlú tó bá rí kó jẹ́ Ẹ̀gbá gbogbo ẹ máa bọ̀ àṣetán tá kí gbogbo yín pátápátá ìtì ní o fa ó ti ya ń tàrẹ jù sí kí ní sí ọgàn lónìí mo ní aládàmọ̀ Ìjẹ̀ṣà nílé látòdìdí Nàìjíríà láti yànyàn Nàìjíríà gbogbo ẹ̀ wọ́n mọ̀ wò wá lórí ABN television gangan pàápàá. It's going to be live on ABN TV right now. Mo fẹ́ kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti gbàgbé ilé tẹ̀ràn tí ó kì í yín mọ́ ọyẹ́ súnmọ́ tòsí Ṣínà Ayọ̀ Òyìnlọ́lá lórúkọ tèmi tẹ́kútẹ́kú làádá tọmútọmú ńlá afẹ́bìnrin lè bàbá tó bí mi lọ́rùn ẹni àlàáta láyà àtàtà lẹ́nu àtẹnu àtàyà bákan náà yígeleku èmi rèé o mo bá nájà mo dáná mo bó òòṣà mo sì dó òòṣà èmi tí mo bọ́lọ́wọ́n ọba jà tẹ́ bọ́lọ́wọ́n ọba lọ́dá mi ẹni Ọlọ́run dá ni mí n ò sí farawé ẹni tí ń bẹ́nu kulu lọ́dọ̀ mi lè ṣàlàyé màmá ó ní lọ́dọ̀ làbọ̀ gẹ̀dẹ̀ ẹgbẹ́ mi ọ̀gẹ̀dẹ̀ tábà gbèsè tí ó dò àárẹ̀ mú àárẹ̀ ọmọ la máa sùn gbogbo wa òde ní tewé adé mọ́bọ̀ nítẹ̀bọ̀ yìí erí tí dé tupè ọ̀gbọ̀gbọ̀ àgbòrín tí dé tó ń tuwó ìbáwúkẹ́ àdàbà kówó tó kótó róbó kọ́wúkẹ́ olóbùrò kówó tí ìbákà á rí wípé àwòkó làgbà nínú gbèdè gbẹ́yẹ̀ o ọyẹ kí mi ti jẹ yàrá mọ́kọ́ ọyẹ kí mi ti dábọ̀ gbòrìgbò ọ̀nà yíyẹ ọyẹ kí mi ti láyà kálẹ̀ mi kẹlẹ́ máa sí mi torí sàn ni mọ́ta yóò lọ́wọ́ ẹ̀tàdógún ni mọ́ta rìn lọ́jọ́ mú mo bá fowó lọ mọ fẹmi lọ nìyàn kọ́ bá ti lẹ́mìí ra ẹ̀kẹ́yẹ owó rẹ kí mi rí owó rẹ làárẹ̀ mi lódò là bọ́gẹ́dẹ̀ o ẹgbẹ́ mi ọ̀gẹ̀dẹ̀ tábà gbèsè tí ó dò àárẹ̀ mi mú àárẹ̀ ọmọ láàárẹ̀ ọmọ la máa sùn gbogbo wa o. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. ọmọ wa mẹ́kùn ní mẹ́rẹ̀ ọmọ ògèdè gbé agbógun gbòòrò àti ìpọ̀pọ̀n lójoogun ọmọ ọ̀làwẹ̀rẹ̀ àjòjò gbọ́dọ̀ wẹ́sẹ̀ àjòjò bá ti wẹ́sẹ̀ lóbi ọ̀dẹ ní ẹbúra bó bá ti mí gòkè ọ̀fẹ́rọ̀ bẹ́ẹ̀ ni mo mọ̀ mí rẹ̀lẹ̀ bàbá mi odò àgbóbọ̀ àtókòbọ̀ fóun sọ́nà kánì mògúnlédò ní mèrè ọmọ epo sọ púpọ̀ máa dísọ dúdú sọ̀sọ̀ mẹ́rẹ́ nípa yòókù gbọ́mọ lódò ń bá bàbá mi lájẹ́ o ọmọ yòókù gbọ́mọ lódò àbẹ̀dọ̀ yíyùn ọmọ ẹjẹ́ mèrò ọ̀nà ọmọ awúre fàṣẹ bọ́nulúgbó okun Oyinlọ́lá o kálukú lọ́mọrúkọ bàbá rẹ̀ ọ̀nàrẹ́bù níyì ajé tọmọ bímọ lítèmí ọmọ sámú ajé ológbòjò àríkúta kó òjò pa gbogbo dáhùn ọkùnrin ọ̀kẹ́rẹ́ náà dádé ò ní tẹ́lẹ̀ ọmọ ọba mo kí yín tẹ̀sán o mo kí yín tológun mo kí gbogbo ní pé mọ̀ kú kàlójú tẹ̀ fi wòwọ́ ò ní fọ́ etí tẹ́ fi gbọ́wọ́ ò nídìí àtúkalẹ̀ bọ́sẹ̀sẹ̀ mi dóko mọ́túkalẹ̀ bù kọ̀lẹ̀ àparò ojú alájẹ ló lè mi wọ̀ sọ̀rọ̀ mi wo ojú bíróró mọ́sẹ̀sẹ̀ mi dóko mọ́túkanlẹ̀ bù kanlẹ̀ àpárò Oyinlọ́lá lódò là ọ̀gẹ̀dẹ̀ o ẹgbẹ́ mi ọ̀gẹ̀dẹ̀ tábà gbèsè tí ó dò àárẹ̀ mi mú àárẹ̀ ọmọ lọ́mọ àsùn gbogbo wa o. Ṣé ń bẹ nílẹ̀ àbí ò sí. ọkẹ́rẹ́ gbogbo ọmọ Ìbàdàn lulẹ̀ Olúyọ̀lé ọmọ jẹ̀gbìjẹ̀ karahun ọmọ àfi karahun fọ́rímù ọmọ ìlú Òjó ọmọ ìlú Ògúnmọ́lá gbódògbó kẹ̀ríkẹ̀rí lójú ogun ọkẹ́rẹ́ náà máa dúró dórí ẹ̀sìn dèrò Ìbàdàn mọ́jà ọkọ̀rọ̀ ọwẹ́jú lérú lódò là bọ́gẹ́dẹ̀ ẹgbẹ́ mi ọ̀gẹ̀dẹ̀ tábà gbèsè tí ó dò àárẹ̀ mi àárẹ̀ ọmọ la máa sùn gbogbo
wá o gbogbo ọmọ olúfẹ́ ọ̀ní ẹ̀gbá ọmọ ẹ̀gbá àgbórè ọmọ àrùjọgbẹ̀rún mọ̀mọ́ òjògbẹ̀ ẹ̀kọ́ ẹ̀yin lọmọ onílẹ̀ ń títí ọmọ onílẹ̀ ńlẹ̀kún ọmọ ọlọ́fọ̀ tíbì kan wọ́jà ọmọ ọlọ́ọ̀sẹ́bì kan ọmọ abẹ́kọ̀ láńdánì ọmọ ọlọ́dọ̀kọ̀ tó san wéré tó dé yìnkùn lọ́sílẹ̀ ó dà bàtà wọ́n dúró bí aró kìjikìji abilake ọmọ àjọgbẹ̀rún mọ̀mọ́ òjògbẹ̀ ẹ̀kọ́ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìn nìyẹn ọmọ àròjò òjòyè ọmọ adẹ́nu létejì àwé lódò là ọ̀gẹ̀dẹ̀ o ẹgbẹ́ mi ọ̀gẹ̀dẹ̀ táwa gbèsè tí ó dò ayé mi mú wọn ní àárẹ̀ ọmọ la máa sùn gbogbo wa o. akẹ́kọ̀ọ́ mi já lọ sílé ilé Ifẹ̀ ọ̀ní. ọ̀kàrẹ̀ náà ọmọ olúfẹ́ àbúrò ọmọ àdáde ó rẹ̀ mọ́ ọ̀bú olúfẹ́ alàkọ́ ọmọ bá ti lọ lẹ́sẹ̀ fún ẹrù jẹjẹ lófẹ̀ nínú fọmọ gbọ́dọ̀ náà mọ̀ nìkì kọ́dìyàn nìyẹn káfojú kan yeye òde ọmọ ọlọ́gbọ̀kan ọgbọ̀kan tó torí gígùn kó jèmi ara mú fẹ́ kíkọ́ bá dọ̀rùn ní kọ́ni mẹ́fà yára epo kọ́ bá dìfọ́ ní kọ́ni mẹ́fà yára kẹ̀kẹ́rẹ́ àti kẹ̀tẹ́ owó rẹ̀ pé gbèjé ọmọ òkè lẹ́yìn mọ̀ rẹ̀ ọmọ ọlọ́kọ̀ mẹ́fà lẹ́rùn wá ọmọ ẹgbẹ́ ẹlẹ́jọ́ ọmọ iyebíye lódò là bọ́gẹ́dẹ́ ẹgbẹ́ mi ọ̀gẹ̀dẹ̀ tábà gbèsè tí ó tó àrò mi àárẹ̀ ọmọ la máa sùn gbogbo wa o. ẹni tó fẹ́ níbi Yẹmí Gọ́dàtì ní jẹ́ òun ló dùn lóòsì. ọ̀gọ́rẹ̀ náà Yẹmí Gọ́dàtì Yẹmí. yàgò kọ́kọ́ látọ̀wọ́ ẹ̀ náà. hello. orí bàbá rẹ̀ àgbẹ̀ ọ́. ìrora kọ́ọ̀tù lẹ́yìn promoter mi. ọ̀ya mọ̀ ń gbọ́. gbà mí gbogbo New York. ẹ kú gbádùn. àwa nìyẹn. Chicago mo rí o. àgọ́ tí yín bẹ̀ máa wọ̀ rí. ṣé ní New York lẹ ti ń pè wá yìí. bẹ́ẹ̀ni. ó yá ìlú wo lẹ fẹ́ kí aládàmọ̀ Ìjẹ̀ṣà bá yín lọ pápápá báyìí. Ìjẹ̀ṣà ní mèrè. ọmọ ẹkùn ní orí ọmọ òkèdè gbé agbógun gbòòrò wà ní ìgbọ́pọ́n lógún. bàbá Yẹ́misí ọkọ Yẹ́misí. ọkọ olúwa Yẹ́misí ọkọ òrékè lẹ́wọ̀ àti jẹ́ Yẹ́misí New York lọ́wọ́ àkọ́ tí méjà yẹ òbílẹ̀ rẹ̀ akúrúmọ níwọ̀n ọkùnrin òyìnbó onímọ́tò bíi ti Uber lọ́nà Ìlọrin aṣọ owó polówó àwọn Pasuma àwọn Àlàó Màláíkà àwọn gbogbo àwọn eléré pátápátá gbogbo àwọn onítíátà Yẹmí ò dúdú kẹrẹ bí Ọ̀rúnmìlà òkè tásẹ̀ ṣe lọ́dà bí ọ̀nà Ọ̀rúnmìlà sábẹ́ àṣọ̀bá èyí rẹ̀ sọ̀rọ̀ ọmọ oníkúkú mọ́tò oníkúkú rin oníbàwọn rẹ̀ ìgbẹ̀tì nígbà tí èlùwé bá mi lọ sẹ̀ǹgẹ̀rẹ̀ Yẹmí lódò là bọ́gẹ̀dẹ̀ o ẹgbẹ́ mi ọ̀gẹ̀dẹ̀ tábà pèsè tí ó dò àárẹ̀ mi mú àárẹ̀ ọmọ la máa sùn wéwèé. èlò lẹ́fẹ̀ẹ́ fi ránṣẹ́ sálágàmọ̀. mo ti gbọ́. sálágàmọ̀ máa fowó ránṣẹ́ sí promoters. ok ó tọ́ ẹ̀ lẹ́tọ́ producer tó promoter. promoter tó ilé ọmọ eléré. ọmọ ẹkùn bẹ́ẹ̀ ni bá wà o. ẹ ṣe kan ní ṣàyẹ̀wò thank you so much. all right. ẹ ṣé o. lórí ètò yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti gbàgbé ìlú wọn pátápátá. bẹ́ẹ̀ni. ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ mọ oríkì ìlú wọn wà ń bí. sẹ́rí àmọ́ ṣe yóò máa yọ lẹ́sẹsẹ. torí pé nígbà míì wọ́n ní tí ọmọ bàbá kí ọmọ orí ọmọ á wú. ẹlòmíì tó bá fẹ́ ṣe nǹkan láyé àtijọ́ tí bàbá wọn bá ti dé tí wọ́n bá ti ní ó lè ṣe kinní kan gángan bàbá rẹ̀ wà pé sọ̀mọ̀ pé wọ́n ni ìwọ ni agbé kinní kan tí ń ṣe kinní kan lórí awẹ́wẹ́wẹ́wẹ́ kàn síbi àkàbẹ̀rẹ̀ sí àwọn ọmọ wa pàtẹ́wọ́ bí ọmọ bá ti mọ kí ilé bàbá rẹ̀ kìí ṣìnà ó sẹ́ẹ̀rí wèrè èèyàn ní dídìrí èèyàn ní apọ̀dọ̀ èèyàn ní èèyàn tí ọlọ́gbọ́n lórí nu ní ṣe kinní ní ìfowó sí ìdúlé bàbá rẹ̀ ilé dádì mi nìyẹn lẹ́yìn bẹ́ẹ̀ gbogbo àwa ibikíbi tí ẹ bá ti ń wò wá lásìkò yìí bóyá lórí Facebook náà lẹ́wà àbí ẹ wà lórí YouTube àbí ẹ ń bẹ lórí live ABN television ó yá ẹ pè wá ẹ jẹ́ sọ ibi ìlú tẹ́ ẹ fẹ́ ká bá yín bẹ́ẹ̀ ni ká kì í délé gan. bí a bá ti ń ṣètò yìí lọ torí àjò láwà ẹ bá ti ń ṣètò yìí lọ kẹ́ ẹ máa sọ bí tẹ́ ẹ bá fẹ́ ká kì yín sí àwọn yé yín máa ẹ rí lónìí aládàmọ̀ Ìjẹ̀ṣà ń bẹ nínú kulu lọ́dọ̀ mi bí ìlú Houston náà la wà tá a ti ń gbé gbogbo ìbẹ̀ la ti ń jayé òbílẹ̀ rẹ̀ ẹlẹ́sẹ̀sọ káàsẹ̀lẹ̀ jẹ̀sí àbòdè ààrẹ ẹ̀nà bòdè. aládàmọ̀ Ìjẹ̀ṣà rẹ̀ fàǹfààní àwọn tí wọn ò mọ aládàmọ̀ Ìjẹ̀ṣà dáadáa ta ni aládàmọ̀ Ìjẹ̀ṣà. àdúpẹ́ aládàmọ̀ Ìjẹ̀ṣà jẹ́ ọkọrin ọkọrin pẹ̀lú sọ̀rọ̀sọ̀rọ̀
àti ọkọrin sọ̀rọ̀ ìbílẹ̀. dúró mọ́ tí lọ jìnnà búkà rèé búkà. hello búkà restaurant nìyẹn ní Atlanta ẹ bá kí aládàmọ̀. Àná Ìjẹ̀ṣà. hello búkà. láti Atlanta lẹ ti pè a ti ń gbọ́ nísìn. hello à ń gbọ́ ní network. ẹ pè wá sórí direct line kélé yìí tó máa fèdì báyìí ibi tí ń fèdì yìí ọ̀dà. ẹ̀wọ̀n èèyàn tí wọ́n bá fẹ́ pè tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ pè direct ẹ lè pè sórí 346-426-5650 tàbí kẹ ẹni bá sì ní nọ́mbà tèmi gangan lọ́wọ́ direct ẹ lè pè sórí ẹ àjọ jù tí gbogbo ó dùn dáadáa. àjọ dáadáa. aládàmọ̀ nǹkan kan wà nígbà tí à ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ńlẹ̀ ayé kí làbá pè náà ayé olókun mọ̀sùlọ́gù. gbogbo ìgbà náà sálà àwọn ọ̀pẹ nìkan dá nǹkan kan ọlọ́run bá ń fẹ̀rùn kẹ́jì ń gbèdé ọkùnrin fìlàbí nájò láàrú alábẹ̀fẹ́ máa ń kọ orin kan ó bá ti sọ pé àbẹ̀fẹ́ mo dé àbẹ̀fẹ́ mo dé o. mo fẹ́ kọ́ lọ síbẹ̀ ní ìsìn káwọn ọmọ sọ pé àbẹ̀fẹ́ lẹ́fẹ́ kọ lónìí ni àwa lè sọ ọ̀rọ̀ aládàmọ̀ Ìjẹ̀ṣà ká má sọ̀rọ̀ àbẹ̀fẹ́ ẹ jẹ́ à lọ sí ọ̀dọ̀ aládàmọ̀ dáadáa ádámọ̀ ọmọ bò gangan ní. ọmọ bíi ìlú Odò Ìjẹ̀ṣà. Odò Ìjẹ̀ṣà. bẹ́ẹ̀ náà dá Àtàkùmọ̀sà East Local Government nílùú Iléṣà dàbí town so Odò Ìjẹ̀ṣà dàbí àná ti di town sí o torí ó dàbí Ẹ̀gbá tá bá sọ pé Ẹ̀gbá Abẹ́òkúta kò sí ẹni tó máa jọmọ Abẹ́òkúta tí ò ní oko ní abúlé ibi tó ti wá so ọmọ Odò Ìjẹ̀ṣà lèmi so ní fíà a máa ń pè ní fíà Iléṣà. Odò Ìjẹ̀ṣà fíà Iléṣà báwo ni ìṣe kékeré aládàmọ̀ wọ́n ti tún pè ọ́ o búkà láti Atlanta Georgia. ọmọ bo ni búkà. ìlú Ọ̀wọ̀ ni. ìlú Ọ̀wọ̀ yá máa ń lọ ọ̀dọ̀ Ọ̀wọ̀. ọmọ lọ́wọ́ ọmọdé àríjẹrẹdún. ọmọ lọ́wọ́ ọmọdé àríjẹ dáadáa dúró. ọwọ́ olúlé bàbá rẹ̀. mẹ̀bá lọ́mọ yìí mi náà nìyẹn borí lára ọjà sọlọ. ọ̀nìbà wọlá dúkàrẹ́ lé ọ lọ́wọ́. ọ̀nìbà wọlá dúkàrẹ́ lé ọ lọ́wọ́. ìbọ̀yà ọ lọ́wọ́. sèmi líkì lóde. ilẹ̀ òwe. Búkà èsèwò búkà ló ń ṣeré èsèwò búkà ló ń ṣeré èsèwò ṣọ̀kọ̀rọ̀yọ̀. Búkà báwo ni gbogbo Atlanta. àlàáfíà wà ń bí o. àdúgbò ẹ bá ń kí ẹni tá a gbé wá lónìí aládàmọ̀ Ìjẹ̀ṣà ní ìyá ajétọmọbí. bàbá mi ojú òní tí anáwó alálèdè Ìjẹ̀ṣà ojú òní tí ìsà. àbí àtọ́tà small bí ṣe gbọ́ ohun yẹn mo tún ní aládàmọ̀ ni. bẹ́ẹ̀ ni o ọdún ni wá ẹsẹ̀ àmọ̀fọ́ lóko bá a tún ṣe ṣeré lọ́dọ̀ yìí làá wà bẹ́ẹ̀ mo wà ní ti di January end o. lágbára Ọlọ́run gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan látọ̀ pátápátá tá a gbé orin àdàmọ̀ débẹ̀. Búkà ó ti ṣọ́ọ̀jù àkọ́kọ́ dé búkà náà kó tó di pa máa tẹ̀síwájú lágbára Ọlọ́run. ẹ ṣe àdúpẹ́ o. God bless you sir. ẹ ṣe gan-an ẹ kú ètò. all right God bless you sir. Thank you. ẹnìkan sọ ó ní calling number please ó yẹ ẹ pé nọ́mbà yìí Adélékè Olúwafẹ́yìkẹ́mi nọ́mbà tẹ́ ẹ lè pè ẹ pé 346-426-5650 nìyẹn tẹ́ ẹ bá ń bẹ ní sáìdì ọ̀dọ̀ wa ń bí ṣùgbọ́n tẹ́ ẹ bá ti sí ní sáìdì ọ̀dọ̀ wa ń bí ẹ lè fi +1 sí kó lè dọ́dọ̀ wa àmọ́ tó bá yẹ pé ẹ̀yin wá wò pé ẹ̀wẹ̀ íńtánẹ́ẹ̀tì mo fẹ́ lò jàre ẹ lọ sórí eléyìí tí wọ́n ń pè ní wọ́sọ̀ọ̀bù orí wọ́sọ̀ọ̀bù láti jù mọ́ra wọn tí gbogbo ọmọ dá à ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan ẹni ọmọ ibì kan ní Odò Ìjẹ̀ṣà. Odò Ìjẹ̀ṣà. ó máa ń kọ́ mú lórin ni pé Odò Ìjẹ̀ṣà ni wọ́n bí mi sí Odò Ìjẹ̀ṣà ni wọ́n bí mi sí o kí mi torí kó àkété ebè mọ́míràn ni kó ojú mi rò mí o
ìbímọ mi padà bọ̀ ọ̀rọ̀ mi mọ̀ dáyọ̀ o. ọkọ ìjọmọ mi lọ ní kólíbé òjò pèrò àtirọ̀ mọ́túnmílọ lọ́tẹ̀ òjò dé akọ́lé ojú omi láre kanlẹ̀ Ìkòròdú ni mo ti rí àgbórùlé ayé akọ́lé ojú omi kò kanlẹ̀ o bẹ́ẹ̀ ni Ìkòròdú lájú ni mo kọ́ ti rí. ó ní parí alátàbọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tájọ sọ lónìí tó bá yẹ pé yín bá ń bẹ ń bẹ ẹ jókòó dáadáa kẹ́ ẹ fi ẹ̀yẹ tì dáadáa á sọ̀rọ̀ nípa olóògbé Gbénga Adébóyè ní ọ̀rọ̀ tá a bá ń sọ yìí abẹ́fẹ́ jẹ́ gbé tí èlé aláya málàlè dìdìrìn àárín wọn bí a ṣe rẹ. ìjẹ̀gbọ́n bá bá ṣe. ó ní 1+1 is equal to ó nígbà tí ìṣòògùn simple arithmetic ni ẹ̀fẹ̀ kọ́ ẹ̀yẹ̀yẹ̀ kọ́ gbogbo ìgbà tá a bá ti rántí abẹ́fẹ́ á mọ̀ pé akọni kan ó ti lọ láàrin wa a lè padà rí mọ́ bàbá tún rí ó tún dé gbàdá bá dọ́dọ̀ àjíǹde lọ tájíǹde sì ń bẹ tá a mọ̀. mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wò wá ẹ fẹ́ pè ní kákìyín délédélé kákìyín ní oríkìyín gangan kọ́nà yín ní gangan ẹ kàn pè ní ẹ̀yẹn pé wọlé kákan kìyín kẹ́ ẹ mọ̀ pé yẹ́sì òkè o. kẹ́hìn náà lè mọ̀ pé àtòtò àjòlẹ́wà o. àjòláwa o Gbénga kọrin kan ní ìgbà tí ó ṣe àwo rẹ̀ ó ní ilé mádélé mi o ilé mádélé mi o ó ní Lámẹ́ ló wà London ló wà àbí Jámánì ni o ṣó ti ralẹ̀ sílé torí àwọn ẹgbẹ́ rẹ̀ ti kọ́lé sílé. hello. ẹ màkàsí ẹ káàsán o. Sálàáfíà ni wà. àdúpẹ́ o. àlàfúnfún gbo. ẹ̀gbọ́n rẹ ló ní pé o ẹ̀gbọ́n Sunday. Láti Arizona. ará ilé wájà. aláti ṣe yeye mi máa wọlé máa rọra. gbé sókè. ayára lọ́yọ̀ aláàfin ọmọ ẹgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ ọmọ iyebíye yeye mi o mo dé mi bọ́lá méde pohùn àríyúndà ọmọ aláyè lọ́ni mọ́dẹ́mọ́dẹ́ ọmọ àgbàrá sódé gúdù sáyàyà lọ́nà ìláyè o ọmọ dàgbàsẹ́wà yeye mi o pupa yẹ mi sẹ́gbìbìrin kan bá ti rí ọkàn mọ́sí ọmọ bàbá ẹlẹ́ ọjọ́ yeye mi o ìmọ̀ bò mí o yeye ọ̀nì yeye ọ̀nì lámọ̀ ibo ni o. yeye rẹ̀ akọ́tí lẹ́yìn àti mi o. àmì àṣẹ. àmì Jésù mà. àmì lórúkọ Jésù. àmì Jésù mà. ibo lẹ ti ń pè wá gangan ná. a wà ní Boston l'Amẹ́ríkà. ní Boston lẹ ti ń pè wá wọlé báyìí báyìí. ìṣèwọ̀n dádì kọ́ ń bẹ́ o. dádì rèé. ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ mọ́dé ọmọ àti bá o. ọmọ ikú gbọ́dọ̀ pa ọmọ àrùn àrò gbọ́dọ̀ ṣe ọmọ ikú bàbá yeye máa wọlé máa rọra ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ mọ́dé ọmọ àti bá o ọmọ ikú gbọ́dọ̀ pa ọmọ àrùn àrò gbọ́dọ̀ ṣe ọmọ òfùfù gbọ́dọ̀ ṣe bàbá mi dáadáa ebe tí ọmọ ọ̀yọ̀kọ̀ yọkù ọmọ ọ̀yọ̀kọ̀ tó yọkù ọ̀yọ̀kù àrùn lọ́ní ọ̀yọ̀kọ̀ tó yọkù ní wájìfà bàbá mi máa wọlé máa rọra Ọ̀yọ́ nílé o ọmọ Aláàfin Ọ̀yọ́ nílé o ọmọ Aláàfin kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Ajíbógun kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin o ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Ajíbógun ẹ ló sà kẹ́ tó kú báwo ni ìrírí yín gbà tẹ́ ń bẹ ní ìlú Amẹ́ríkà báwo ló ṣe rí àti Nàìjíríà. ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó tilẹ̀ jẹ́ pé ìlú wa ní Nàìjíríà ṣùgbọ́n bí ìlú ti rí ní ìsìn ẹni tẹ́lọ̀ bá fún lórí ọ̀fẹ́ láti wá síbí táwọn ọmọ rẹ̀ fún lórí ọ̀fẹ́ tó sì jẹ́ ẹni tó wà ní ibi ìbáyìí ikú yàtọ̀ sárùn o. bẹ́ẹ̀ni. ikú yàtọ̀ sárùn. èèyàn sì gbọ́dọ̀ fi kú oorun gan ó yàtọ̀ tọ̀. ikú yàtọ̀ sóorun. ǹgbẹ́ ti dé ǹjẹ́ wọ́n tiẹ̀ tí kì yín báyìí rí jẹ́ tí wọ́n kì lónìí báyìí. ẹni tó ń kì mí náà ni
aládàmọ̀ yẹn náà ni. ọ̀tá bàbá mi dá àná mi dáadáa. àdàmọ̀ tó ní ṣúgà lóhùn ló fóun ẹ̀kín bàbá dá gbé sá. ó fòyìn sóhùn ó dùn gẹ́rẹ́gẹ́. òun náà ni máa ń kí mi báwọn. mọ́jìbà olúwa mọ́jìbà jẹ́bà ò jésù o ùsùbà jẹ́ lóko ẹ̀mọ̀ wúlò àgbàdo bà jẹ́ lóko ẹ̀mọ̀ wúlò bàbá mi ò mọ́jìbà jẹ́bà ò olúwa yèyé mi ò bàbá kóròyìn lágbára kó sẹ́yìn bó ṣe sòkèrìn mọ́ tipa yóò ká o bàbá kẹ́mi ò kóròyìn lágbára kó sẹ́yìn bó ṣe sòkèrìn mọ́ tipa yóò ká àdúrà alẹ́ afẹ́ awó dànù bàbá o àdúrà alẹ́ afẹ́ awó dànù ìbòrè kógun ti wá o àdúrà alẹ́ afẹ́ awó dànù ó ti wù kógun lè tó àdúrà alẹ́ awó dànù ọmọ tàbí òní kú àdúrà àwọn àgbẹ̀ òní bọ́sọ̀nù lẹ́yìn ọmọ o àdúrà alẹ́ afẹ́ awó dànù ìbòrè kógun ti wá o àdúrà alẹ́ afẹ́ awó dànù. kọ́ wa kọrin lọ́yọ̀ọ́ aláàfin. lágbára ọlọ́run. láti máa lọ nígbà máa dọ́yọ̀ kọ́ wa kọrin. ọ̀dà sọpráìsì àwọn máa pe oníṣẹ̀kẹ̀rẹ̀ aláàfin. bẹ́ẹ̀ ni sà ọ̀dà báwọn. kábíyèsí. máa lẹ́wàá pé òun náà. bẹ́ẹ̀ ni sà. láti wá kọrin Ìjẹ̀ṣà. lágbára náà sà. ìlú ìyàwó mi. bẹ́ẹ̀ ni sà. ẹ ṣeun. ẹ ṣe sà God bless you sà ẹ ṣe àǹtí o mọ́mí ẹ ṣeun mà. ẹ ṣeun adúpẹ́ o ẹ ṣeun adúpẹ́ o eléyìí tẹ́ ń wò yìí Abntv live ni a wà lórí live television bí ṣe máa ń ṣẹlẹ̀ dá máa ń wo LTV ètí tá máa ń wo gbogbo àwọn yòókù náà ni àṣẹ eléyìí náà láwa ń jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé gbogbo àwọn tí wọ́n bá fẹ́ ká kí àwọn ẹ̀fẹ́ ká kí yín tìdílé tẹ́ẹ̀fẹ́ tó bá wù yín sọ pọ́kọ lágbájá bàbá alágbájá ẹ kó gbogbo ẹ̀ papọ̀ àákìyín papọ̀ ní fi ṣe èèyàn. ikú àtijọ́ tijọ́ ìmọ̀ kó àtùgbàdégbà o ikú àtijọ́ ìmọ̀ kó àtùgbàdégbà gbogbo ọmọ Yorùbá ìmọ̀ kó àtijọ́ o mo kí gbogbo ọmọ Oǹdó ẹ̀gín ọmọ abilà méjì lójú sẹyẹ ọmọ ẹ̀yìn jẹjẹ Ògún ni bàbá yín ọmọ èkìládé ògbó èkìdé ìjagun èkì mú ọ̀nà èkìdé sọ̀wọ́n ní èkìdé gbélé ọ̀nà kọ́bẹ̀ sílò mọ́nù kọ́bẹ̀ sílò kẹ́bà tì nà ọ̀bẹ kí á pẹ̀dé ọmọ akọ́là àgbégbàlajà ọ̀tọ̀ ọmọ akọ́là àbókè àyà yóò di kí wọ́n bá mọ̀ tó tọ́jú rẹ̀ ni kí wọ́n fi tuntun ṣe Oǹdó ẹ̀gín nílé bàbá yín ọmọ abilà méjì lójú sẹ́yẹ. Hello. ẹnìkan tún ti pè gbogbo àwọn èèyàn tí a kàn ń pè wọ́n kàn ń pè ní ń já síra wọn ẹ má bínú tẹ́ bá ti pè wá tí àbá tí ì rí gbé ẹ tún padà kẹ́ ẹ tún pè yọ̀ọ̀dà lágbára Ọlọ́run kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan aládàmọ́ ní ọmọ ibì kan lòun. Odò Ìjẹ̀ṣà Odò Ìjẹ̀ṣà under Atakumasa East Local Government ìbẹ̀lẹ̀ ó ti bí ẹ̀mí. nígbà tí aládàmọ́ ń dàgbà báwo ni dídàgbà ń ṣe rí. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àbọ̀pá akọrin àbọ̀pá sọ̀rọ̀ torí máa sọ fẹ́ gbogbo gbà pé ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí rédíò tẹ́ ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn máa wò bí Jésù ni. bí olùgbàlà. àgbàmọ́kọ́ dẹ́kun 1990 tí bá rí bọ̀dà gbígbà tó bá gbé mọ́tò kékeré kan báyìí náà lóun báyìí blue báyìí starlet ni bọ̀dà gbígbà lóun báyìí tó bá kọjá níwájú ní ìdí àgbọn nífàkọ̀ bọ̀dà gbígbà ni màá wá lé mú Gbénga Adébóyè torí bàbá mi láìkí ẹ gan ibi kíní kan oníbejì àtọ́dá kankan yẹn késẹ̀tì wà lọ gbogbo késẹ̀tì bọ̀dà Gbénga pátá bí ó lè bá ṣe jẹ́ ará oko tó yẹn bàbá mi máa ra késẹ̀tì ẹ. mo rántí orin ńgbà náà bàbá oníbejì àtọ́dá níbo lọ́gbọ́n mi èsì sí ọmọ èsì sí ọmọ ń bẹ́ẹ̀ lẹ́yìn oyún ń bẹ́ẹ̀ ní ìkùn bẹ́ẹ̀ ló ń gbá ara lẹ̀ sọ fẹ́ pé Ọlọ́run máa jẹ iyì rẹ ọkàn. so wọn bá tún wà lágbé bá lọ báyìí tó bá kọjá ní wọn drive lọ báyìí Gbénga Adébóyè nìyẹn ọ̀tá mi àwọn lèmọ̀ mú gbà yẹn kìíní kan sí wọn kàn drive lọ nígbà tá a bá dá wọn kọ̀létì náà gbọ́yà àti bàbá Barrister tá a bá rí wọn pé ìkọ̀létì ló lọ yẹn gbogbo aláìmọ̀ pé mi gan ní kìíní yẹn lára kọ́lọ̀ dáríjì kọ́lọ̀ ṣàánú ni so pẹ́ pàápàá bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn gbà mo dẹ́kọ̀ àṣìṣe iléeṣẹ́ blog industry àṣì manager àṣì iléeṣẹ́ ní Guinness àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórúkọ àtúnṣe gbogbo ẹ̀ sàn wọnú ara wọn. ibi mo ti ẹ̀ ti ń ṣe supplier bẹ́ẹ̀ mo ti bá bọ̀dá Gbénga pàdé supplier
kí ni wọ́n supply. Granite block. Àgbẹ̀ ẹnìkan fẹ́ kọ́lé ẹ̀ fún wa ní òkúta. Sapsap grafu God bless you. Bàbá ti pè ló bá mọ́kúta. Ẹ bá mọ́kúta ti gbà. Ẹ tí mo lọ bá ṣe bá mọ́kúta bá mú iyẹ̀pẹ̀ láti Ògolonto Ìkòròdú. Olówó ṣe marriage fọmọ tó gbé bọ̀dá gbé Ghana FC. Ó wá jẹ́jẹ́ sọ wá ní pé níyì ó ti good nù acapella orin ìlú wa yẹn tí o lè wá bá mi kọ́ níbi tí wọ́n mi ti fẹ́ ṣe marriage ní Àgbàlá Ìtura ilé epo ní Abúlé Ẹ̀gbá Àgbàlá Ìtura headquarter àwọn Abúlé Ẹ̀gbá. Ní tọ́ọ̀ṣì tó tóbi gbangba. Bàbí ara God bless you. So wàá bọ́dà mi church yẹn ló ń lọ. So gbàtọ́ kọ́ sílé ní 1985 torí Coca-Cola tó ń ṣiṣẹ́ bọ̀dá Gbénga bọ̀dá Abe àwọn mẹ́ta sì wà ń gbà yẹn tó gbéra gbogbo àwọn olówó àbàṣe MC ní 1985 gbà yẹn ní bọ̀dá Ṣẹ́gun Adéwálé tán rè ń gbà yẹn gan bọ̀dá Ṣẹ́gun Adéwálé ló wá play so àwọn Gbénga ló wá ṣe mo kéré máa wá pé irọ́ bọ̀dá yìí kìnní kan jẹ́ lórúkọ tán jẹ́ ń gbà yẹn pásítọ̀ Olúwo kìnní kan náà jẹ́ ń gbà yẹn pé pásítọ̀ Olúwo pé Olúwo dàgó ó yẹ kó Olúwo ẹ̀ mú. Aláàjì pásítọ̀ Olúwo. So wọ́n sá fọ̀rọ̀ gùn bọ̀dá mi wá tún pé níyì Gbénga ló máa bá ń ṣe MC òkú tẹ̀ máa rí lọ́jọ́ wọ́n tó tẹ̀ láìkì Gbénga ẹ̀ ó máa rí lọ́jọ́ yẹn. So àwọn tẹ́lá tí mo expect tó máa drop sharp sand fún wa tá a fi yọ búlọ̀kù ní sáìtì kò tètè dé kí n má sáfọ̀rọ̀ gbin tó dé deception wọ́n ti ṣe vote of thanks nítorí gbọ́dọ̀ Gbénga tó ń bọ̀ báyìí àti fún Adémúbújì yẹ manager wọn wọ́n sì mo ní ẹjọ́ sá wọ́n ní kí wá kọ kí oríkì ilé wa ń bí ni oníṣẹ́ mo ní mi lè sọ̀rọ̀ mo ní àmì ètò construction bàbá yìí a máa kọ́lé mo èmi mo supply ibi tó ti ń kọ́lé ní ájú wọn so àwọn ló ní kí wá ka wọ́n ní kí n jẹ́ kí n bá chairman of the occasion pé tó bá sì lè gbà mí láyè so meanwhile chairman dẹ̀ ní ọ̀rẹ́ bọ́dà mi ni so bó ṣe rí mi báyìí níyì wọ́n ní okay no ẹjẹ́ ó ṣe bọ́ ṣe fún mi ní máìkì nìyẹn ó wá dàbẹ̀ mo dà lè rú mo pa bíi 6,500 lọ́jọ́ yẹn. Nígbà náà 6,000 tó yé lò láwó tó wà nílẹ̀. Àbẹ̀ tó bí 500 nísìn. Bí 500,000 bẹ́ẹ̀ nítorí owó nígbà yẹn that was 1995 nígbà yẹn so kí n má ṣàfọ̀rọ̀gùn bí mo ṣe ṣe tán bàbá ní. Gbénga Adébóyè wá ń wo. Wá wo bí mo ṣe kọ́ bó ṣe mú fún gbogbo àwọn èèyàn tó ń bẹ̀rẹ̀ sí í jó yẹn láì sọ kan acapella ni mo kàn. à ń sọ̀rọ̀ sínú máìkì àwọn èèyàn sí jó. àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í jó máa koríkì wọn mo koríkì bàbá yẹn mo ṣe gbogbo ẹ̀bù ẹ̀bọ̀dì bẹ̀rẹ̀ sí í jó láìsí kankan so mo ṣe bọ́ọ̀lẹ̀ lórí stage bọ̀dá nígbà ṣe ọmọ Adédára ní yín ni mo ní mi sọ ọmọ Adédára o bàbá tèmi náà kọrin nílùú òkè bọ́tẹ̀ mo ti ní kinní láti kékeré mi wá ni so ó ní ẹ̀ẹ́dẹ̀ gúdù gan o àbá exchange oníṣẹ́wọ̀n mo sọ fún mi lẹ́ẹ̀kan pé construction ni ìmọ̀kúta ni so wọ́n bá ní kí mo ṣe Adémúbújì kó fún mi ní káàdì èmi náà fún wọn káàdì tèmi so àwọn igi náà tí wọ́n bá ń ṣiṣẹ́ ní sáìtì brọ́dà mi náà wá ní pé ní ìjẹ́ àtẹ̀ lọ bá Gbénga Adébóyè bóyá tẹ̀lé bá apoló dẹ́ àsìkò yẹn náà ní kọ́lọ́ lẹ́wù ìrànà tó ràn bí òrùn gbà tó yẹ pé àwọn èèyàn tilẹ̀kùn gbọ́ prógámù kọ́lọ́ lẹ́wù yìí pé bóyá tẹ̀lé mú adọ́dẹ̀ ọ kọ́lọ́ lẹ́wù yìí so wọ́n bá ní ká lọ bá ní bẹ́gà àbádé bẹ́gà bàbá Ìjẹ̀ṣà ẹ̀ ǹlẹ́ kíní kan sí kíní kan so ẹ̀jẹ̀ àbá nípa ẹ̀jọ́ afẹ́ kí ẹ bá polówó kí kọlọ́láwì náà bá polówó oníkòtẹ́ oníẹ̀tẹ̀ gbéyẹ̀tì náà ó lọ fẹ́ bá ẹ sọ̀rọ̀ wà náà sí kó fẹ́ bá mi sọ̀rọ̀ pé mo rí bí ẹni tó olórí ìlú yìí ó ṣe ń dà lóru láyé bàbá onígò dúdú ni so pé bó ṣe ń dà lóru ṣe mo lè forin Ìjẹ̀ṣà kọ́ bó ṣe ń dà lóru kí n kó kàn máa lọ lórí prógámù ní Abẹ́òkúta àti Èkó mo ní màá try sa mo ní màá try mo ṣe dé ájú wọn ni àwọn bọ́ọ̀sì àwọn ọmọ ìlú mi àwọn ọ̀dọ́ àwọn náà wà lọ́tọ̀ oníkàlùkù aṣọ́lógún mọ̀ṣọ́ àbáwọnú chọ́ọ̀chì kérúbù lọ ọ̀rẹ́ mi kan ní kérúbù àṣíráàbù òun náà ní instrument kékeré kan sẹ́gbẹ́ bá a ṣe wọ bẹ̀ bá a ṣe kó bá a ṣe ọ ní àlùkù bẹ́ẹ̀ ní àlùkù ní àṣàṣì bíi just like bíi 16 minutes. ẹ rántí orin yẹn ń gbà náà. àmọ́ràn ti pé Nàìjíríà á dára tá a bá fi mọ̀ ṣọ̀kan kájọ gbé ìjọba lárugẹ Yorùbá ẹ̀ ronú wò Hausa ẹ̀ ronú wò Nàìjíríà tèmi tìrẹ ní ìlú olókìkí ẹ jẹ́ ká sowọ́pọ̀ kájọ gbé ilẹ̀ wa ga ká kówó jẹ ká dáná sunlé ìyẹn kò dára ká máa para wa bí ọ̀nẹ́ pẹ́ ó rẹ́ ìyẹn kò dára ká máa fi tí ìpara rẹ̀ ìyẹn kò dára ká máa yin bọ́ǹbù para rẹ̀ ìyẹn kò dára ká tún máa jí ara rẹ̀ gbé ìyẹn kò dára Nàìjíríà á dára tá a bá fi mọ̀ ṣọ̀kan kájọ gbé ìjọba lárugẹ ayé mi lọ òkúrẹ́ bẹ́tẹ̀ Nàìjíríà ẹ̀rà bàjẹ́ mọ́ mi lọ́wọ́ ayé yín lọ òkúrẹ́ bẹ́tẹ̀ Nàìjíríà ẹ̀rà bàjẹ́ mọ́ mi lọ́wọ́.
Aya máa tẹ̀síwájú ṣùgbẹ́. So mo yà ṣe máa fún bọ̀dá. Wọ́n bá ní òkè kí n lọ lé pé mo ní mi gbọ́ rédíò pé orí sáìtì máa ń wà. Bẹ́ẹ̀ bá sí mi ní sáìtì máa wà ní tipa àbí ní tírélà tó ń jáyé tó yáyé pẹ̀ tó ń jáyé láti ògùdó tó jáyé. Èmi láti asfáàtì lé ọ̀nà Ìbàdàn, èmi láti ṣàjẹ́ lábẹ́kúta lóríṣiríṣi. So ó wá kàn di ó tóbi 2 weeks later lẹ́nìkan bá pè mí pé níyì sọ́wọ́lá aládàmọ́ ni. Èmi ni. Àmẹ́kọ̀ọ́ àmì omi ògbé mi aládàmọ́. Mi ò tí ì aládàmọ́. Nígbà tẹ̀ aládàmọ́, ok. Mo ní kí ló ṣẹlẹ̀ sà. Wíyẹn ká máa ń lo orin kan ẹni yẹ kọrin bí orin ìbílẹ̀ àdàmọ́ báyìí náà ń pè pé ń lo lálẹ́ àyọkà ọ̀rọ̀ tó tún lé lórí Gbẹ́ngà Adébóyè Ìdí House. Wọ́n wí pé aládàmọ́ ló kọrin pé ó dẹ̀ tó wá dárúkọ pé níyì ajé tọmọ bí. Mo ní yes mo ti rántí sà. Pásítọ̀ wa tó wá pè mí pé kí lọ èló lọ fún Gbẹ́ngà wọ́n ń lo nǹkan tó ṣe àmúní kí ni mo ṣe sà. Mo ti wá popular ní àdúgbò torí gbogbo àdúgbò Gbẹ́ngà Adébóyè náà ń gbọ́. Mo ti wá popular ládùúgbò wa aládàmọ́ ọkọ̀ orí tó tún rí irritate mi pé aládàmọ́ báwo èmi tí mo mú kò aládàmọ́ ló jẹ́ aládàmọ́ ẹlòmíràn kan fún mi lẹ́wọ̀ aládàmọ́ so ìgbà táwa dé sáìtì bíi 3 weeks later ni àwọn tá a jọ ń ṣiṣẹ́ àwọn jìnnà pé níyì yà lọ dúpẹ́ lọ́wọ́ Gbẹ́ngà o ká lọ dúpẹ́ pé pé nǹkan tó ṣe yẹn ló dẹ̀ gbẹ́ ló ti mú ẹ popular báyìí àbíṣẹ́ tó máa ṣe jẹun tó fi forí tó bá wọlé di top bàtí lọ́dọ̀ bọ̀ wọ́n ní bọ̀dọ̀ ó ti ṣe tán torí ìjọwọ́ Tuesday ni wọ́n ní kò tí ì dé látàbẹ́kúta Festus àti báyìí wọ́n ní ká dúró de bọ̀dà gbọ́ngbọ́ kò ju bí wọ́n náà bọ̀dà Gbẹ́ngà ṣe dé nìyẹn ó wá ní pé ó bá ṣe àwọn tàjọ àwọn òsì wọn lálẹ́ yòó ní kọ́ máa lọ excuse me oníkan fèmí lẹ̀ so bọ̀dà Gbẹ́ngà sì lo mẹ́sìsì blue ẹ̀ ló lòún gbá ẹ̀ regular so ó bá ní gbẹtúgbẹtú no ó ní bàbá ìjẹsà àjọ débi kan báyìí so àbá sá fèsì ọ̀nà àdúgbò ìlújà níbi ẹgbẹ́ ọ̀dọ̀ wọn yẹn àbá fèsì ẹ̀ ó bá play Wàsíù lọ so wá ní sí mo máa bí fa gbọ̀rọ̀ mo ní mo máa ń gbórúkọ wọn sà so mo bá gbọ́ yín mo ń gbórúkọ wọn sà ó sà dárúkọ sí mo mú akímọ̀ nídìí yọ sí wọn gbọ́ lá mo ní mo máa ń gbórúkọ wọn sà ó ní gbogbo yẹn wọn náà pàṣẹ ni pé tèmi náà bá ti dalẹ̀ wọn pé nǹkan tó ń ṣe fún wọn ò máa ṣe bẹ́ẹ̀ fún mi pé tó bá dijọ́ Monday alẹ́ Monday kí n ti dé Abẹ́òkúta ní 6 o'clock ní Monday pé àjọ bẹ̀rẹ̀ programu àyọkà ọ̀rọ̀ ọ̀tọ̀ mo ti dé Abẹ́òkúta ní 3 o'clock wọ́n jẹ́ wọlé ọ̀dọ̀ security ni mo so mo ṣe dúpọ̀ láti dé báyìí nùkìá ní kìsì ọdún báyìí ẹsikísì ẹ̀ lálejò sí wọ́n ní ta ni mo ṣe ìjẹ́ alamẹ́ẹ̀tì ìjẹ́ aládàmọ́ gbẹ ìjẹ́ sà wọ́n ní sà bẹ́ẹ̀ ni tó tẹnu ẹ̀ gòkè tó wá pàdé wa èmi náà ti bọ̀ pé kìnní ló sì wà ń gbẹ kò sí CD àwo rẹ́kọ̀dù ní àkódá ní àṣàkówọ́ ni mo sá tẹ̀lé wọn wọ́n sá bẹ̀rẹ̀ sọ ní kí jókòó mo sì jókòó sẹ́gbẹ̀ẹ́ wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn gbẹ́ ó yá máa fòrò ya máa bó ṣe ní kí n máa ṣe mo ṣe ṣe so àwọn yẹn bẹ̀rẹ̀ sí pé ìwọlé pé ibo wòye jì mí gbà ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí 1997 pé ibo ló ti rí bàbá tó gbé láti Iléṣà èmi dẹ̀ ní mo dẹ̀ kítọ̀pù ní káfáàsì kanamá gbogbo ẹ̀ ló wà ní owó mọ́kùtà sí ìjà. àwọn supplier tó bá jẹ́ supplier mọ̀ nǹkan tí mo sọ yìí Panama ní jeans ní t-shirt àti kítọ̀pù jẹ́ kìíní ní káfáàsì so náà wàá pè lọ pé bọ̀. ẹjẹ́ tẹ́lẹ̀ agbára à ń padà bọ̀ kó tó lọ kó tó tọ́ ẹjẹ́ sáré ṣèpolówó ọjà ìpápàpá á padà dé nísìn. Number one in authentic African cuisine has made us not to stop dishing out the best to our customers. Check out some of our delicacies in African food today. We also cater for both indoor and outdoor parties. Finger Licking Restaurant 2.0. Check our all-day coffee tea spots out. Open on Sunday, 11 a.m. to 10 p.m. Monday to Thursday, 11 a.m. to 10 p.m. Friday and Saturdays, 11 a.m. to 11 p.m. We deliver with Uber Eats, DoorDash, and Drop Off. Finger Licking 2.0, 98178 Business Street, Houston, Texas 77036. Telephone 713-270-7070. Come for an authentic African cuisine. BSA Procurement and Logistics Services. Ship to USA from Niger, or ship from Niger to USA, and also to Canada. Individual, small business, corporate establishments, and African stores and restaurants. Ship anything at all. USA Office, 12455 Westpac Drive, Suite H15, Houston, Texas 77082. Telephone 832-614-8984 or
281-741-4829. Email info@bsaprologueservice.com or www.bsaprologueservice.com. BSA Procurement and Logistics Services. You are the reason we exist. Increase your world. Get ahead. Invest in yourself. We make it easy for you at School of Business and Technology, SB Tech, by making you have a flexible schedule, fast career in database administration, human resources management, nursing assistance, project management, computer support tech, A+, GED, ESL. Our place, your place, in person also. 9888 Business Street, Suite 460, Houston, Texas 77036. Call now at 713-808-9728 or 281-777-5822. Visit us at www.sbtech.education. SB Tech Job Placement Assistance is available. Ẹ káàbọ̀ padà torí kó lè dá kó lè dùn ní gbogbo wá ṣe wà èmi máa ń sọ nǹkan kan bó bá ṣe fẹ́ kó rí fún èèyàn bẹ́ẹ̀ ni kó máa rò fúnra tiẹ̀ náà ìyẹn ni pé bó bá ti ń rò fúnra tiẹ̀ bẹ́ẹ̀ náà ni ó rí fún wọn náà torí èpè kọ́ èèyàn tó bá jí láàárọ̀ kùtùkùtù tó ní kò ní í dá abẹ́ nìkan yàyàyà o tẹ́ni wọn ò bá ṣe ọ́ ní ká ìwọ ló lè pé ó ìpè ọmọ lọ sórí ilé pè láti dùn á sọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan ká máa tẹ̀síwájú aládàmọ̀. So bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn àwọn yẹn bá bẹ̀rẹ̀ sí pé bọ̀dá ibo lẹ ti bí bàbá arúgbó gbé wá tòun bìlì pé àgbàlagbà ló ń kọrin ìbílẹ̀ so nígbà tó wá dọjọ́ kejì that was 27 December 1997 tó wá dọjọ́ kejì àwọn Ratawu wọn á ṣe end of the year party so bọ̀dá ló máa ń ṣe MC fún wọn nàbà ni àbá ṣe Gbénga Adébóyè in the house àbá ṣe tán bọ̀dá wá ní pé àti lọ Èkó pé a máa dúró pé àwọn Ratawu fẹ́ ṣe end of the year party pé so pé òun ló máa ṣe MC beso ka dúró àbá dúró àbá bẹ kíní kọlọ fọrùn kẹ àwọn tó máa ń play kíní. jìtá dẹ no ìlọ keyboard tó bọ alábẹ́kúta yìí tó kù yìí. èwo ń bẹ wọ́n pọ̀. tó dàgbà tó. ẹ ti ń jẹ. o ló popular jù tó dàgbà báyìí. a máa rántí ẹgbẹ́ àmì ká máa sọ̀rọ̀ lọ. so wọn ló wá play fún wọn wọ́n máa band ló wá play fún wọn so Bọ̀dá Gbénga ló wá sí MC gbàtà sírí òtù ní Bọ̀dá Gbénga pé ẹni tẹ́ ti ń gbádùn lánàá ọ̀wọ́ kí Bọ̀dá Gbénga kì í kó bá ti láìkì ẹ kò ní fẹ́ pamọ́ rárá ẹni tẹ́ ti ń gbádùn lórí ètò mi lánàá bàbá tẹ́lẹ̀ ti ń gbádùn lórí ètò mi lánàá aládàmọ̀ tó wá láti ìlú Ìjẹ̀ṣà bàbá arúgbó àgbà tí mo gbé láti ìlú Ìjẹ̀ṣà olóyè owó tí mo fi gbé wá ọbẹ̀ ń bí lẹ́ni o ẹjọ́ kọrin Ìjẹ̀ṣà fún gbogbo ẹ̀yin Ratawu pátápátá gbogbo ẹ̀yin journalist ẹ̀ wà bí gbogbo ẹ̀yin lẹ́gbàdún ẹ̀ pátápátá o tó ń ṣe ìjọba ni ẹ̀ náwó fún bàbá yìí o eléyìí ṣe ọ̀fẹ́ o nígbà tó mi náà dìde náà wò pé oní Panama ọmọ kékeré ilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mo ti gba máìkì rí ẹ o my brother bàbá yẹn wá bá mi fi bíìtì sí mo ti kọrin sórí bíìtì nìyẹn àwa pa 9,500. irọ́ o ọ̀dọ́ ẹlẹ́dàá ń gbọ́ tèmi dẹ̀ nígbà tá a pòwó yẹn tán tá a dúró tá a ṣe àwa ń lọ níyì Balọ́lá òun ló dúró bíi mánéjà Bọ̀dá àti iye ẹ̀hún náà Fúnṣọ́ ni mánéjà Bọ̀dá God bless you níyì jẹ́ bíi amúgbálẹ́gbẹ̀ẹ́. àwa máa ń ní èrò God bless you kálukú. 9,300 ni ẹ máa kó fún Fúnṣọ́ àti níyì Ẹgbà owó tá a pa yẹn ni. ẹ kò fún Bọ̀dá o. so àwa ń lọ akúdẹ kàdé Ṣàgámù àrẹ pé bàbá Ìjẹ̀ṣà ìlú lẹ́tẹ̀ pa mo náà sọ pé àpá 9,300 so ó wà lápò yín àbí mo nínú o mo ti kó fún àwọn mánéjà yìí sá ó wà lọ́wọ́ wọn o kó fún àwọn mánéjà mi o rò ó pé ìwọ ló kọrin pé kòkó wẹ̀ sápò mo ní sà mi ò mọ kankan ẹ̀yin lè mú mi débi kí ló kàn mí máa tó wá kówó tá a pa kí n máa kó sápò mi ò mọ ẹnì kankan so nǹkan tó yẹ kí n ṣe náà ni mo ṣe pé àwọn tí ẹ bá bẹ́ẹ̀ dẹ̀ fún mi náà ẹ ti náwó fún mi láti àná mo sọ̀rọ̀ ọ̀fẹ́ lórí ẹnu ní gate hotel mo jẹun ọ̀fẹ́ ẹ tún gbé mi síta so àápọ̀ 9,000 naira máa ní ẹ̀rọ mi ò wọlé mo ṣàǹtìrì ṣe. ó ṣe fún mi tí wọ́n lọ. mo ní ẹ̀yin lẹ́mú mi débi mo ti jẹun ọ̀fẹ́ mo ti gbé ọ̀fẹ́ láti àná so kí n kó sápò owó wèrè wo ni máa kó sápò mo ní mo ti kó fún lágbájá o fi yóò pé tó bá dẹ̀ wí tẹ́ bá fún mi náà no problem sa àmọ́ òkè o inú mi ti ẹ̀ dùn pé ẹ̀ tẹ̀ gbé mi jáde sa mo ní
ọmọ tẹ̀lé mi látòní lọ. Ó wùwà bí èèyàn gidi. Tó bá jọ́ ẹlòmíì ẹgbẹ́ ṣe bí mo lówó ṣe mo kówó mi ni. Kí ni problem ṣé ilẹ̀ kọrin ni abẹ́ bá ń gbérin mo pa náà ta ṣẹ̀fọ́ àgbà lọ́wọ́. Ẹ wá fẹ́ gbà lọ́wọ́ mi. Ọ̀dà ni pé o ti jẹ́ èèyàn. O ti jẹ́ èèyàn. Nígbà tó ṣe gbẹ́rẹ́ yẹn ọpẹ́ lọ́dọ̀ mi. Kì í sì ṣe pé ó fẹ́ kówó yẹn náà ó kàn fẹ́ wo pé yìí ṣe tó. Pé ẹni tó ṣe fọkàn tán ni àbí akàn bí àníkù torí gbogbo àṣejọ rìn yẹn pé àníkànjọpọ̀ pé mo lówó mi ó tọ́ mo sì wí ní àti bọ̀dá náà láti gbà yẹn bọ̀dá máa fi mí powó ni tàbá ti dé lówó báyìí bọ̀dá ní ọ̀yá ẹja lọ gbẹtúgbẹtú ọ̀yá tẹ̀lé mi. ó bá di gbẹtúgbẹtú. torí tèmi ni bọ̀dá sọ pé òkè wì mọ́. ẹni pàtí báyìí tí bọ̀dá bá ti fẹ́ kéyìn tó bá ti mú mi síta báyìí pé aládàmọ́ ń bẹ ń bí o kí ni bá ti gbé báyìí bá ti gba máìkì báyìí ó kéré ọkọ̀ àmọ́ àgbà 12 15 20. ọ̀rọ̀ lọ́wọ́ báyìí. nígbà tó bá tó ẹ̀kẹta bọ̀dá ní olóòkè wì mọ́. kókó máa. ó ní ẹ jẹ́ ká aládàmọ́ máa ṣe. ẹ̀yin èèyàn mi fún àǹfààní àwọn tí wọ́n ṣe ń wo aládàmọ́ Ìjẹ̀ṣà fún ìgbà àkọ́kọ́ torí ọ̀pọ̀lọpọ̀ kò sígbà tí ò sí ìgbà àkọ́kọ́ fóhunkóhun ẹlòmíì ọmọ sọ pé ṣínà ayọ̀ gan ṣóhun rèé mo lè rí for the first time ní ẹlòmíì sì rèé ó ti rí wa àtẹni ó ti rí wa tẹ́lẹ̀ àtẹni tí sẹ̀ ń rí wa fún ìgbà àkọ́kọ́ à ń sọ fún yín aládàmọ̀ Ìjẹ̀ṣà rèé gbẹtúgbẹtú nú tèmi bá ti rí aládàmọ̀ orin tèmi mọ́ kọ orin yín ti mọ́ kọ yóò tó ọdún mélòó báyìí nísìn. ọ̀sẹ̀ pẹ́ o orin tá a ti kọ láti 1997. gbàgbé lọ́dọ̀ là á bọ̀ gẹ̀dẹ̀ ẹgbẹ́ mi ọ̀gẹ̀dẹ̀ abágbìn sí etí odò àárẹ̀ mi mú àárẹ̀ ọmọ làwọn àsùnwó ìwáwó. lẹ́yìn Adébóyè ló kọrin yẹn nígbà náà lọ́hùn àwa fẹ́mínà ni ó wá pè mí ó ní ìwọ bọ̀bọ̀ yìí má jẹ́ sọ̀rọ̀ tọ̀dọ̀ tèmi lónìí a sì padà sọ̀rọ̀ tèmi àti Gbọ̀rà Gbénga Adébóyè ṣùgbọ́n ẹni tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ òun ni Níyì Àjẹtọmọbí gbẹtúgbẹtú ní gbẹtúgbẹtú wà wà kọrin yóò sọ gbogbo ẹ̀ owó ọ̀bà dé báwo lẹ̀ ṣe wá máa ń pín owó tàbí mọ̀ owó yìí. ní òbọ̀dá máa ń ṣe kankan tó fọ́ ni nígbà tó bá mú ẹ dọ́dọ̀ lówó gbẹtúgbẹtú àpò lọ ń bí o máa wòrán tiẹ̀ o gbàgbọ́rọ̀ ẹ̀ máa kí mi náà ọmọ ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ iyebíye ọmọ Ìjẹ̀bú Alárẹ̀ ọmọ Ògún mọ́lẹ́dẹ́ ọmọ aládìyẹ ọmọ gbogbo mẹ́ga ó ní kíní bọ̀dàgbé díẹ̀ sí bọ̀dàgbé lábò kí o lọ́gbẹ́ máa yọ owó lápò fúnra ẹ̀ abẹ́ sí ná fún mi owó ọ̀tọ̀lẹ́ni àgẹ́ ọ̀tọ̀lẹ́ni orí ẹ̀ ń wú. so ìyẹn kan ló máa tírì ní ẹ tí mò ń kí èèyàn lọ gbówó wá láti inú ilé ǹgàṣe máa ẹ tí mo náwó tó ń bẹ̀ wá kí mi kò yẹ kó ní bẹ́ẹ̀ rárá ìmọ̀ àbẹ̀rẹ̀ sí ètò olówó lémi lọ́wọ́ yìí a lè mú gbàmí a lè mú 20 a lè mú 25. láti ìgbà náà ọ̀pọ̀lọpọ̀ rò pé Níyì Àjẹtọmọbí pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọ̀yá bá ń yàtọ̀ ẹ̀ sí méjèèjì. àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tó yá nígbà tó di 1990 mo dọ́dọ̀ bọ̀dá 1997 nígbà tó di 1998 bọ̀dá bá ní pé oníṣọ́ ní báǹdì báyìí mo ní ní báǹdì o bọ́ọ̀sì mọ́ ọkọ̀ ní tẹ̀lé mi náà ni mo ló yé lọ́nsa ọ̀yá lọ́dá báǹdì ilẹ̀ bí mo ṣe lo àdúgbò wa nìyẹn mo sá káwé. àwọn ọmọ tí ò ṣiṣẹ́ mọ́ àtàwọn tí ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. mo ṣe kérò ìjọ nìyẹn àti dẹ Ọlọ́wà fún mi ní opportunity kan máa tó jẹ́ pé òun ni choir master church wa tí mo ń lọ bó náà ṣe join mi nìyẹn bá ṣe jọ bẹ̀rẹ̀ nìyẹn up till now àjọ wà together. láti gbà yẹn òun náà ti kọ́ ló ti ṣe gbogbo ẹ̀ sí ó ti dáa fún. ìgbà tí báńdì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni ǹjẹ́ ìjà ṣẹlẹ̀ àbí ò sí ìjà ṣé inú bọ̀dá ń dùn sí i torí ńgbà báńdì bá dé àwọn nǹkan kan wà tí wọ́n ń pè ní ìdíwọ́ tí ó mọ̀ ṣẹlẹ̀ díẹ̀díẹ̀. possible kò síjà máa wà bó bá gbé ìyá ẹ̀ sọ́dọ̀ ẹ̀ẹ́jà bó gbé bàbá ẹ̀ sọ́dọ̀ ẹ̀ẹ́jà àmọ́ ìjà bọ̀ ìjà tèmi àti bọ̀dá ń jà ní pé ìjà àkọ́kọ́ tó kọ́kọ́ ṣẹlẹ̀ mọ́ fẹ́ mọ̀. kì í ṣe ìjà kan tí èmi àti bọ̀dá ń jà ní pé ọjọ́ yẹn Kọ̀sọ̀lí Gbádùn pè mí pé bá ń dákọ̀ ẹ̀ tán Kọ̀sọ̀lí Gbádùn ẹ̀gbọ́n wa Sulaiman Agbẹ́gbẹ́rò tọ́lá àwọn náà lè máa wò báyìí báyìí ní ìsìn. lẹ́tọ́rà mi ni wọ́n gbà ní 1980 ní College of Education Iléṣà. kí ni wọ́n ń kọ́. gangan music ni music department torí àkáǹtì lèmi lọ ṣe bọ̀dá mo lóore pé bọ̀dá gangan lọ́kọ́ find out pé lágbájá yìí olórin ni so ló máa pè mí ní àkáǹtì department pé ó yá Londona ni mò ń jẹ́ yá wá kọrin fún wa. Londona ń sùkú gbẹtugbẹtu lọ́dọ̀ Gbénga Àjẹtọmọbí ní gbogbo ààrẹ. so máa wá kọrin máa ṣe gbogbo ẹ̀ pẹ̀lú Kọ̀sọ̀lí so nígbà tí Kọ̀sọ̀lí Gbádùn wá rí mi tó dúwá sọ́dọ̀ bọ̀dá Gbénga for the first time ọba mi ń bẹ Londona kí ló wá ṣe ń bí mo ní bọ̀dá là ń tẹ̀lé èmi náà ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ń sìn kí mọ́ sábà ọgùn sẹ́wọ́n kó ẹyin tó lé lẹ́kítọ̀ ẹ̀ tó ti ń pè yàn ti pẹ́ pé ó ké wá kọrin ní dìpámẹ́ǹtì wa wá sí báńkì dìpámẹ́ǹtì wa sẹ́wọ́n sáà tó wá bá mi wá ní pé òun fẹ́ kí wá kọrin àdàmọ̀ ní orí
Kọ̀nsọ̀lígbádùn ní MITV. Kọ̀nsọ̀lígbádùn. God bless you. Ìgbà náà làwa náà mú gbálà bá wò. Làǹpẹ́ta lélẹ́yìn tó dé tọwọ́ ṣòkòtò ṣòkòtò. So àsọ̀bọ̀dá wọ̀ mí nulẹ̀ bí mo ṣe tán báyìí ọ̀kárí o ọ̀kárí gan ni. ìyẹn Gbénga Adébóyè. O bí tíjà kọ́ ti bẹ̀rẹ̀ nìyẹn pé nǹkan tó ń gbádùn lórí ètò òun. ọwọ́ àlọ́ kọ́ lọ́dọ̀ Kọ̀nsọ̀lí. kí ló dé tóun ò lè máa sí tẹlifíṣàn òun lè ṣe tẹlifíṣàn náà òun mọ́gbọ́n tó fi lè ṣe tẹlifíṣàn. ok nǹkan kan ti ń ṣẹlẹ̀ báyìí o Gbénga Adébóyè rédíò ní gbogbo ayé mọ̀ wọ́n sí wọn kì í ṣe tẹlifíṣàn gbà náà àwa làwa máa ń ṣe tẹlifíṣàn gbà náà àwa àti Kọ̀nsọ̀lí gbádùn ọmọ pẹ́ sọ ń Kọ̀nsọ̀lí gbádùn lọ́dọ̀ rẹ̀ tòró Kọ̀nsọ̀lí gbádùn níbẹ̀ yẹn ọ̀yà Kọ̀nsọ̀lí gbàgbàgbàgbàgbà Kọ̀nsọ̀lí gbádùn mọ́ra tí ń gbà náà lẹ́yìn ìgbà tóun wá ti ṣe léyìí tá à ń wí tán ẹni bọ̀dá Gbénga Adébóyè wá wò láti lé pé ọ̀gbọ́ sọ̀rọ̀ pé smart ni ọ̀dàlẹ̀ ni ọ́ mo ní bọ̀dá kò rí bẹ́ẹ̀ sá ẹni lecturer mi ní school mo ní ọjọ́ tó wá sọ́dọ̀ yín sí bó ṣàlàyé bó sì máa ń pè mí lọ department máa lọ kọrin fún láti business department kí ló wá bá àdè tí ń bá lọ sóò lórí èmi ò mọ̀ pé bóyá kẹ́ni pé nǹkan tó orin táwọn èèyàn ń gbádùn tí wọn ò tiẹ̀ mọ̀ ẹ́ tí wọn ò tiẹ̀ mọ̀ bóyá àgbàlagbà ní àbárúgbó ni ẹ tán gbádùn lórí ètò wọn lọ sí báyìí gbé kíní tán nídìí èyí ò ní ṣe program lọ́dọ̀ fóṣù mẹ́ta Jésù abábẹ̀rẹ̀ sí bẹ̀bọ̀dá àwọn Bánjọ àti kí náà ti porúkọ ẹ̀ Ọ̀jẹ̀dèjì dára Bánjọ Dèjì Bánjọ àbúrò bọ̀dá àti Festus tó máa ń gbà àgbàfẹ́tù àti Bánjọ èkejì ẹ̀ àwọn ọjọ́ máa wà lọ́fíìsì wọ́n bẹ bọ̀dá tó bọ̀dá dára ò gbà ọ̀dà wọ́n ní kí n máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan à ń ṣe rédíò Lagos ẹ̀ lókè rédíò Lagos Èkó FM ní Tamaga pé kí n máa wá lẹ́ẹ̀kan ní lóṣùn rédíò Abẹ́òkúta kí n máa wá lẹ́ẹ̀kan lóṣùn mo sá sí yẹn punishment wo wá lélẹ̀ torí Ọlọ́run ṣùgbọ́n ìgbà tó lọ́wọ́ gbèsè ẹ̀dẹ́ ẹ̀mọ̀ pé tẹ̀yìn bá wà lórí òótọ́ àbí understand kò ju 2 weeks ẹ̀ wọ́n sì pè mí ní rédíò Nàìjíríà nìyẹn àwọn Awore ni àti Tájú Ojú Ẹlẹ́gbà wọ́n sì ní kí wọ́n máa ṣe program ìpẹ̀lẹ́ Ògbógbò Ìjẹ̀ṣà rédíò Nàìjíríà 3 wàhálà tún dé ṣe mo ti fúnni náà bọ̀dá ti yọ̀ǹda mi pé mo ní kí n máa lọ níwà punishment lọ ń jẹ lọ́wọ́ bọ̀tẹ̀ Ọlọ́run á tún fi gbé pẹ́pẹ́ mi ò èmi ò ro nǹkan kan mi ò mọ̀ pé bóyá kẹ́nẹ́ kan iṣẹ́ mo lọ gbẹ̀yìn mi ò dẹ̀ dáná. ǹjẹ́ ọ̀rọ̀ yìí ń gbà tó ṣẹlẹ̀ ǹjẹ́ Kọ̀nsọ̀lí gbádùn mọ̀ pé torí ẹ̀ ló Kọ̀nsọ̀lí gbádùn mọ̀ ó bẹ̀bẹ̀ gbogbo ló bá mi bẹ̀bẹ̀ ṣùgbọ́n wọ́n ní rárá ẹ̀bẹ̀ tí gbogbo wọn bẹ̀ lọ́sẹ̀ yìí sí torí wọn ní kí n lọ fóṣù mẹ́ta ní. ok lọ́ fi wá yìí sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí n máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. ṣé tẹ́ ẹ bá mọ Gbénga Adébóyè dìdìrín àárín wọn aláyàmọ́lálẹ̀ tó bá ń gbọ́ 1+1 is equal to 1 nígbà tí ìṣòògùn simple arithmetic kí n má sá fọ̀rọ̀ gùn ibi tẹ́ bá wà ilẹ̀ rẹ̀. kí n má sá fọ̀rọ̀ gùn nígbà tí wọ́n sì pè mí nìyẹn nílùú Nàìjíríà kí n máa ṣe every Tuesday wọ́n máa ṣe pẹ̀lú Ògbógbò Ìjẹ̀ṣà ọlá kìnnìkan Awore ni ló ṣe program yẹn God bless you torí ọmọ Ifẹ̀ ni a sì ti Ifẹ̀ a sì ti Ìjẹ̀ṣà làwọn wá pàápàá Ìjẹ̀ṣà ẹ lè ṣe Ifẹ̀ kí wọ́n máa ṣe ti Ìjẹ̀ṣà alẹ́ nìyẹn Tajudeen máa sọ pé òun lẹ́nìyàn Tájú Ojú Ẹlẹ́gbà pé òun léèyàn tó lè máa ṣe tó jẹ́ Ìjẹ̀ṣà tó dẹ̀ mọ Ìjẹ̀ṣà tó mọ àdámọ̀ gidi mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn mo tún ṣe bẹ̀rẹ̀ báyìí kò ju ọ̀sẹ̀ kẹta sọ agboola kan lọ gba pélé mọ́ ní orí MITV ní pélé mọ́ MITV ibẹ̀ lákọ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa tó ń kọ́ nìyí Tọ́pẹ́ Àlàbí olóka news entertainment news àbúrò wa kọ́ ṣé ìyàwó aláàtí wà gbé ní olórin sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n ti ọmọ pé ayé làwà wà òun ò sí láyé mọ́ kì í ṣe olórin ayé o. bọ̀ nígbà tó sì wà láyé tó wà nínú ayé tó wà nínú jíìnì tó jẹ́ ìgbìmọ̀ wa gbé gbogbo kìíní sí tó wà nínú jíìnì òun náà wò wá báyìí olórin ẹ̀mí ni olórin ẹ̀mí ni but òun náà ló bá ka entertainment news àgbàyẹn gan ó sì fi first born ni ó bá gbé sẹ́yìn kìnìún báyìí ó máa bá a kà á tó òun náà bá wà nípa àbọ̀ pé bọ̀dá aládàmọ̀ parọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ ẹ̀ ti gbọ́ aládàmọ̀ Ìjẹ̀ṣà ló sọ pé Tọ́pẹ́ Àlàbí nígbà náà bẹ́ẹ̀ni lórí pélé mọ́ pẹ̀lú ṣé wọn gbọ́ láwọn ló bá ka entertainment news you understand so gbà yẹn gbogbo àná sájọ kúra pọ̀ báyẹn bí mo pàdé bàbá búdòsà nìyẹn gbà mo pàdé bàbá búdòsà gbà elédè gúdù gan o búdòsà jígbìjìgbì bámbámu bàbá yẹn wá lọ ra 30 minutes fún mi ní rédíò Lagos so níbi gọ́ọ̀mẹ̀ntì sí búùmù bọ̀dá pè mí pé ṣe mọ bọ́ ọjà mo ní ẹ̀ bá mi jà sá ọ wá lọ
kí n má tún fọ̀rọ̀ gùn àti bẹ́ẹ̀ lọ bọ̀dá adéfà gbọ̀rọ̀ ó bá pè mí ní kí n máa bọ̀ kí n máa ṣètò ó ní bàbá tòun gan lé ẹ̀rín èkìtì àdàmọ̀ ló ń kọ́ ó tó mú sọ́nà jẹ́ bọ̀dá adéfà gbọ̀rọ̀ nìyẹn èmi náà orí tẹ̀yẹ̀ gbé wáyé orí ògo lèmi náà gbé wáyé lọ́lọ́dẹ̀ mọ̀ pé mi ò sè kì í ṣe pé wá mú lọ gbẹ̀yìn wọn lọ lecturer mi ni bọ̀dá dẹ̀ mẹ́rin yẹn bọ̀dá náà ṣe lórí wọn kó jẹ́ big deal àbí God bless you so bí ògbé yẹn sì bẹ̀rẹ̀ sí ń tàn nìyẹn má lọ bá bọ̀dá bí abájọ bẹ̀rẹ̀ sí program ní ọjọ́ Monday bọ̀dá ò lè mú mọ́ra mọ́ bọ̀dá nìkan ṣe ló ń dákọ̀ lódò lásọ bọ̀dá mọ́ dákọ̀ oúnjẹ ń tọ́jú o Gbénga Adébóyè ò lè mú mọ́ra mọ́ bẹ́ẹ̀ ni lọ́ba ní pé oníkan lọ pè mí wá pé ṣé bàbá olómi wà àwọn oníjì tí ó ti bàbá olómi náà náà o kúlẹ̀ síbi tó wà yẹn àbí bọ̀dá ti máa ń ṣe rẹ̀ kúlẹ̀ síbi tó wà yẹn lọ́wọ́ mo bá kúnlẹ̀ bàbá olómi wọn wọ́ ọmọ yìí ọ̀dàlẹ̀ wáyé ọ̀run ni wàá ní wàá gbà ọmọ yẹn náà ni ọdún kí ló ṣe ọ̀dàríjì náà ni lọ́n bá abẹ́rànrún ó lọ bá ṣètò ètò wèrè tẹ́ ẹ̀ ṣe ń jọ mọ́lẹ̀ tó ṣe ń bọ̀ tó ń gbọ́ yìí. abẹ́rànrún bọ̀dá mi àdèjọ́ wá bẹ́ẹ̀ ni wá bọ̀dá mi ti gbé àmì jí ọlọ́tọ̀ lẹ́yìn ìkùlé ọgbọ́n tẹ́ni ni tó wà lẹ́yìn ọ́fíìsì bọ̀dá mi sì lọ́tọ̀ báyìí olóòlù ní ká máa jọ̀bọ̀ ó kúlẹ̀ síbẹ̀ yẹn. ok ó ti jẹ́ kí àmì lọ́tọ̀ tó bẹ̀. ó ní abẹ́ ìrànràn ṣé mo bọ́ ọjà ni wà lọ sí abẹ́ ìrànràn bàbá olómi pé àtibọ́ mẹ́rin ní Gbénga wò dáríjì àmọ́ ti dáríjì tí wọ́n bá dáríjì tí wọ́n ní kọ́kúnlẹ̀ ni èyí ń yá ara ẹ̀ ọba ìwé ẹ̀kọ́ mọ́tò mọ́ wá o. padà wá sẹ́nu sẹ́nu. lórí wọ̀dá nìkan ló dákọ̀ lódò làwọn gẹ̀rẹ́ kò dùn mọ́. lórí kò wò ṣe jẹ́. wọ́n ní a kì í mọ ọmọ pọ̀ bí ọlọ́mọ. kò pọ́sibú ebí mi náà dìbò nǹkan ní ìsìn tí èyí bá ṣe pé gbà tí ajẹ́tọ́mọ bí dọ́dọ̀ mi yóò rẹ gbọ́ lódò lẹ́nu mi. so ní wọ́n sọ̀rọ̀ gùn wọ́n yà lè padà sọ́dọ̀ bọ̀dá ni so káwá tujọ́ ṣe ètò bọ́ so ó ti ń di tówó sí bọ̀dá fẹ́ lọ́ngbà yẹn a bá lọ bẹ̀rẹ̀ program kan ní kíná porúkọ ìlú Àkúrẹ́ olóyè 8 to 10 láràárọ̀ kódà níbi tá a bá dé ni pé a dé ìlú kan a fẹ́ máa ṣe Àkúrẹ́ ibi tá a bá dé nù a gbọ́dọ̀ fún wọn tán kò gbọ́dọ̀ tán ẹ pàdé wa lórí ètò yìí lágbára Ọlọ́run láì tún pẹ́ láì jìnnà àbá máa ṣe ní ọjọ́ wo làbá máa mú fáwọn èèyàn láti lè máa gbọ́ àwọn ìfọ̀rọ̀dìwérọ̀ kankan yìí. ọjọ́ bíi Monday bíi ilé náà. ọ̀dà lágbára Ọlọ́run àjọ mú ọjọ́ kan tí yóò lẹ́tì kẹ́gẹ́dẹ́ tó làmì láka tó jẹ́ pé gbogbo apáta àjọ ọmọ gbádùn ẹ̀ tí ọmọ dùn especially ẹ̀yin tẹ́ bá bá wa dàgbà dé ọdún máa ti ń bẹ lórí bíi kàlẹ́ndà náà. àsọmọdé mọ dáadáa ìwọ náà ni ebé mi náà ni ìwọ náà mi náà ni. ó ní Gbénga Adébóyè kan ni wọ́n kọ kí ó tó di pé a kúrò lórí ètò yìí ṣùgbọ́n ká tó kúrò lórí ètò yìí ajẹ́tọ́mọ bí ẹ bá ń kí gbogbo àwọn èèyàn kí ìlú kí wọ́n lè ti wá ẹ kí gbogbo èèyàn general kí wọ́n mọ̀ pé ajẹ́tọ́mọ bí ní bẹ́ẹ̀ ń bí. ọmọ wa mẹ́kùn ní bẹ̀rẹ̀ ọmọ ògèdè gbé agbógun gbòòrò wá ti pọpọ lójó ogun mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá ọmọ kóòtù òjíire gbogbo rẹ̀ alẹ́kìtì gbogbo rẹ̀ ni mo kí adóọ̀rá ọmọ amíkàrà sábẹ́ ìwúlà jẹ́ adóbi náà ni adóde sọ wọn ni adóde délé ọ ni kọbẹ sílòsílò mọnu ọmọ arọbẹyìn kan lọ́rùn àkàrà jẹjẹjẹ sínú àgbàdà tèmi kókó tẹ kókó ládó ìwí ẹkúrẹ́ mo sí rẹ òwúlé òye mẹkun londo ẹkọ lómi méjèèjì ń pè jèjì lálà aládò mi ọmọ òsìtà kúrẹ kẹ ẹ mọmọ lálà o alábàbà iná kẹwọ ọmọ olómi ọmọ amúdàsílẹ̀ mọkọ ẹnu tún ní ṣe ọmọ amúdàsílẹ̀ mọkọ ẹnu tún ní ṣe torí méde ìsàkúrẹ́ oko àkúrẹ́ òye mẹkun méde ìsàkúrẹ́ oko àkúrẹ́ òye mẹkun ọkàrẹ náà dáadé ò nítorí ọmọ gbogbo Ìlọrin àfọ̀njá gbogbo ọmọ Ìlọrin àfọ̀njá ẹnu dùjú yọ gbogbo yìí ni mo kí ìlú tó súnmọ́run tó súnmọ́ ìlú náà. ó wà bá mi kí ẹnìkan kó tó di pa á lọ lórí ètò yìí Phillips ní ń jẹ́ Dr. Phillips dáńkù ara wa ni kò ga jù báyìí lọ Felix Sonẹyẹ Ìjẹ̀bú ní ọjà àbí mo ní sọ. ọmọ Sonẹyẹ ọmọ ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ iyebíye Ìjẹ̀bú nílé bàbá rẹ̀ ọmọ alẹ́gẹ̀mọ 24 ọmọ ìta ǹdẹ̀bọ ọ̀kàrẹ̀ náà dáadé ò nítorí ọmọ ọba ọmọ adúrún mọ́dẹ́dúrún mọ́sùn padìyẹ jẹ ọmọ aládìyẹ ògbógbó mẹ́ga tó yẹ bí awó kéńgbé ọmọ abẹ́rẹ́ mẹ́ta ìṣàgá ìkọ́kẹ́ ìkọ́tẹ̀ ìkẹta náà fi sàrọ̀ ọmọ ayé lóore ọmọ èrè ń lùwà ebe tí ọba wẹ̀lẹ̀ lọ́dọ̀ mi má bàjẹ́ burele ọmọ àlàrẹ̀ o má bàjẹ́ burele ọmọ àlàrẹ̀ ọmọ aládẹ́mọ 24 ọmọ àlàrẹ̀ o ọmọ ìta ǹdẹ̀wọ̀ níjẹ̀bú òde ọmọ àlàrẹ̀ má bàjẹ́ burele ọmọ àlàrẹ̀ o má bàjẹ́ burele owó ni dọ́là
owó ni àgbà ìjẹ̀bú owó ni dọ́là owó ni irunmú ìjẹ̀bú owó ni dọ́là owó ni bàtà ìjẹ̀bú owó ni apá ìjẹ̀bú gan owó ni ẹ̀rí ìjẹ̀bú owó ni púpù ìjẹ̀bú kìnní ìjẹ̀bú púpù ìjẹ̀bú ẹ̀wẹ̀só iná mi ṣe lóru tóbi dòru ọgọ́jọ́ fọ́gbà ọmọ alárẹ̀ ẹ̀wẹ̀só. ọ̀dẹ́ bá dágbére fún yàn ní ìyá. bẹ́ẹ̀ni ọ̀dẹ́dẹ́bù ní ìyá àjẹtọ̀ mi lórúkọ tọ̀dọ̀ tèmi kí n máa dúpẹ́ lọ́wọ́ òrékelẹ́wà dáadáa bẹ́ẹ̀ni olúwayẹmísí ọmọ táyé sí ẹsẹ ikú àtìlẹ́yìn wa ojú òní tìyín o àti gbogbo ọ̀rẹ́ mi náà ìyá mi jìnnà you know I'm saying ayọkẹ dasọrọ ìwùmọ̀ra can you give me wọ̀ọ́rá. èèwọ̀ ẹ̀ ní yọ̀lẹ́ ló sùn. ẹ wá sí gbọ́dọ̀ ìbí náà wọ́n ti fi dàbí gánà ní ẹ̀rẹ́ díẹ̀. ọlọ́run ní àjẹtọ̀ bíi aládàáwọ̀ lórúkọ tó ọdẹ tèmi mo dúpẹ́ lọ́wọ́ tó gbà mí lálejò lénìí tèkùtèkù lára dá tọmọtọmọ là ń fẹ́ bìnrin dé bàbá wọn ó jèbi ẹ̀bá gọ́yẹ̀ kúrò bẹ́ẹ̀. káwọn fọmú sí wọn kò lè wá ẹ̀kẹ́. adúpẹ́ àjọ lájọsìn pẹ̀pẹ̀pẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú Amẹ́ríkà náà àjùlẹ̀wà orí ajẹ́ ń kéré ọjà dénú ilé lágbára láti ẹnu ọ̀rẹ́ o àní sítì lágbára ọlọ́run àti ìbọ́jọ́ àti ìbòsùn lágbára Jésù òkèkè náà lẹ́múrú sí òkèkè náà tó ń rí sí òkèkè náà láàmú bára wa àní dẹnilẹ̀ mọ́ lórúkọ Jésù torí pé àwa tá a wà lù òkè láwa o òkè ní àbí ẹnìkan mo sọ fún ìyá lọ́jọ́ mo ní wá ṣé òkè kọ́ ló bá dé bí òkè ní kò ní àbí ṣé mo ní òkè ní ẹni òkè ní wá ṣé wọ́n ní dandan ká máa wà lókè àdẹ̀rìn jábọ́ lórúkọ Jésù lọ́sẹ̀ ìdúró bó ṣe wọ́n jẹ́ nù. Thank you so much my brother. òun náà ni ẹ ti gbọ́ láti ẹnu Honourable Níyì Àjẹtọ́mọbí yẹn aládàmọ̀ Ìjẹ̀ṣà nu gbẹtugbẹtu lọ́dọ̀ bọ̀dà Gbẹ́ngà Adébóyè lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ Níyì Àjẹtọ́mọbí Londona lọ́dọ̀ àwọn ẹlòmíràn kò sí ní sáàpè tí ọ̀ lọ gbogbo yín pátá mo kí wa àkú àsìkò yìí àsìkò kó lè dáa gbogbo ń tà ń ṣe lágbára Ọlọ́run kò ní bàjẹ́ Ìkòyí ẹ̀ṣọ́ lèmi jẹ́ ọmọ àdìílẹ̀ dogun gánbóró lójú ogun máa bèlùbọ́ kó ń rà lọ́jà tekuteku ńlá àràdá tọmọtọmọ ńlá àfẹ́bìnrin lé bàbá tó bí mi lọ́mọ èmi rè o mo bánájà mo dáná mo bó ṣàjà mo sì dó ṣà èmi tí mo bọ́ lọ́wọ́n ọba jàtọ̀ ẹ̀pọ̀ lọ́wọ́n ọba lọ́dá mi ẹni Ọlọ́run dá mi ń wòye farawé ẹni àlàáta láyà àtàtà lẹ́nu àtẹnu àtàyà bákan náà igele kù títí dìgbà míì tẹ́ẹ̀tù máa bá mi pàdé lórí ètò ọpẹ́ pàtàkì lọ́wọ́ Georgina Bracco tó ti ń bá mi tẹ̀ tí gbogbo ẹ̀ ń lọ ọpẹ́ pàtàkì àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá ń lé gbogbo ẹ̀yin tá a lè dákọ̀ tán ẹ má mọ̀ bínú torí Ọlọ́run àwọn ètò yìí ó sì máa tẹ̀síwájú in fact a ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tẹ́yìn náà gbádùn ń sì mọ jẹ́ kẹ́ ẹ mọ̀ gbà tá a mọ̀ sí lágbára lọ́dọ̀ Ọlọ́run bá títí dìgbà míì tẹ́ẹ̀tù máa pàdé mi lórí ètò kò ní bàjẹ́ fún yín kò ní bàjẹ́ fún yín náà. Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at 10039 Business Street, Suite 338, Houston, Texas 77036. Telephone 346-426-5650 or 832-490-8203. Website www.abntvnetwork.com. ABN, celebrating Africans. Making people happy over a long period of time makes us put you first in everything you do with us. We have badged multiple awards, sending and receiving packages. Amgri Logistics. We ship via air and ocean to Nigeria. We also ship within the USA via FedEx, UPS, USPS, Amazon, and DHL. Amgri Logistics. We do instant money transfer to any part of the world with the best rate. We also do international driver license. Amgri Logistics. We are at 11850 Business Street, Suite G, Houston, Texas 77099. Check us out at www.amgrilogistics.com or care@amgrilogistics.com. Telephone 346-374-7743 or 832-614-5180.
IG at AngryLogistics_. Tell someone about us because we are swift, affordable, and reliable. BSA Procurement and Logistics Services. Ship to USA from Niger or ship from Niger to USA and also to Canada. Individual, small business, corporate establishments, and African stores and restaurants. Ship anything at all. USA office 12202 Bishop Street, Houston, Texas 77072. Telephone 832-614-8984 or 281-741-4829. Email info@bsaprologservice.com or www.bsaprologservice.com. BSA Procurement and Logistics Services. You are the reason we exist. Daddy Autos! Daddy Autos! Car sales, car repair, body works, title services, record services, insurance claims, and vehicle inspections. Call us now at 832-759-3324. Don't forget, free oil change when you make 2 synthetic oil change visits. The third is free. Daddy Autos, 9815 Honeywell Street, Houston, Texas 77074 or at www.daddyautos.com or info@daddyautos.com. Daddy Autos, best in auto repair. In the entertainment industry, African Broadcasting Network (ABN) is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network (ABN) will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at 10039 Bishop Street, Suite 338, Houston, Texas 77036. Telephone 346-426-5650 or 832-490-8203. Website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage. Hello everyone, and I'm delighted to welcome you to another episode of Your Health and You. And yes, we are here talking about the most important thing. No matter what you need to do, how much money you need to make, who you need to go and meet and all that, you can only do all those things if you are fine. Right. Every other thing can wait, but your health cannot wait. And I still have with me today Dr. Fash in the house. He'll be doing justice because there's a lot to do. I won't take more of your time. I'll just want us to go straight in to continue that discussion on stroke. So welcome, Dr. Fash, and please welcome our viewers. Thank you, Bukola, for having me. Good day, viewers. We're here today again to talk about stroke. This is a continuation. Yes, for some who have not met you before now, can you do a brief introduction? Okay, Dr. Olugbe Fashoyin. I'm a graduate of the College of Medicine, University of Lagos, and Lagos University Teaching Hospital in Nigeria, Lagos. I'm also a graduate of the London School of Hygiene and Tropical Medicine, a graduate of the London School of Economics and Political Science, both of the University of London, and also a certified clinical educator by the King's College School of Medicine in London. I'm here to talk about stroke. I own a private practice here, Aliana Physical Therapy, where I treat mainly stroke patients. Yeah, so you've heard it from him, and so you know you are in very good and capable hands. So yes, we were talking about stroke, and we have talked about the things to watch out for. He mentioned that there is mini stroke, and then there is the major stroke. Many people first experience the mini stroke, which is like a warning, something bigger, could be
on the way, and that is the time to take action. And we also saw that, yes, stroke could be as a result of an hemorrhage in the brain, or a short of supply. Yeah. Yes, you know, to the brain tissue. To the brain tissue. Yeah. So either way, stroke could occur. Yeah. And you were talking to us about those things to watch out for and what can be done. Please. Yes. Let me just let's recap quickly on what we discussed previously on this program. So we talked about the stroke itself and also what actually can lead to stroke. And we talked about a few things. I mean, there's a bunch of things that can lead to stroke, but I'm just going to go over a few things briefly. A stroke can occur from hemorrhage in the brain, like a bleed in the brain, and that bleed may be as a result of high blood pressure or a brain aneurysm, what we call aneurysm, which is a ballooning of the blood vessel in the brain that leads to a burst, basically. And also a stroke can actually be resulting from a blockage of blood supply, which may be from embolus or thrombus. And those things actually can happen because of a disease process in the body. It may be because of atrial fibrillation in the heart, and the blood clots in the heart can actually travel to the blood vessels in the brain. Also, a bunch of other factors like a buildup of cholesterol in the blood vessel. All of this can result in a diminished blood supply to the brain tissue, and as a result of that, that can result in a stroke. So basically, stroke, it's a condition that results from a multifaceted problems, and it's the most important thing for us to be able to recognize it, and recognizing it means that knowing what are the symptoms and how we can address it. And afterwards, we talk about other things like the symptoms, how do they present when they happen? You know, eventually or fortunately if they happen, what do we do? How do we manage it? How do they present? Yes, you mentioned fast. I can't forget that. Yeah, fast. Yeah, the face starts dropping and then you don't have control of maybe you're drooling or something. Yeah, numbness in the brain. Numbness. Then the numbness in the face. In the face, then the arm is drifting, heavy. Yeah, it feels weak or completely paralyzed. Okay, then the air is slurred. Speech. The speech is slurred. Yeah, and then we have the T, which is time. Time. So, time to take action. Exactly. So what is the action to take? Okay, so we're in the United States, a developed world, where 911 works. So what you do is to pick up your phone. Once you've identified those symptoms, the physical symptoms, you know, immediately you call 911, they'll be there 7 minutes on the average, and then the patient needs to go to the hospital. So the 911 crew, they already know. Once they see the patient too, they have an idea, they're trained, they start administering whatever treatment they can administer, and the patient goes to the hospital. You know, depending on the kind of stroke or whatever, that approach is there. They go through the accident and emergency, and from there they go to the relevant ward that they need to be. But patient needs to go to the hospital. Okay, so that's the basic there's thing. nothing to do. There's no first aid. Like if one is at home with one's spouse and one notices, you know, those symptoms, is there anything one could do while they're waiting for? For that, no, really. Because the only thing you want to do at that point, I mean, this is not cardiac arrest or somebody, the only thing is if a stroke happens, because with hemorrhagic stroke, the patient may actually suddenly fall or drop and collapse. You know, it all depends on the extent, the severity of it. Some of them may not have that sort of thing. It may just be that they're vomiting and then they're having a severe headache, they're vomiting and all of that. And in that situation, they still need to be in the hospital immediately. But if they suddenly fall and collapse, obviously they're unresponsive. Obviously, you don't know if they're having a stroke or they have a cardiac arrest or everything or anything. So the first approach is for you to do CPR on them, put them in a recovery position. If you feel like they're, just for them not to aspirate, you know, if you feel like they're still breathing and they're able to, you know, they're still able to talk or they're breathing, you can put them in a recovery position. If you feel like they're not responsive, they're not saying anything, they're not talking and all that, and then the next thing you want to do is CPR. Okay, so what is the recovery position?
A recovery position is them being in a sideline position with their head a little tilted so they don't choke. Okay. They don't aspirate. Okay. Okay. Because it's a patient like that, they may be foaming in their mouth or anything may happen that they may choke on their own saliva. So you don't want that to happen. Right. And you don't want their tongue to block the airways. Right. So in that way, because if they're lying like this, their tongue can easily block the airway. But if they're in a recovery position, which gravity will not allow the tongue to fall back in that situation. So it's just, these are all just things that things that people can do. But if someone is unresponsive, call 911, try CPR. Okay. Okay. Why you wait for 911? At least do something. Yeah. Can you give an idea of how to do CPR? Some of us don't know. That's another thing for another day. But, you know, these are supposed to be one of those basic life-saving skills that we should all have. Right. As individuals, because you never know. You may be in the office and someone may just suddenly drop. Right. Or you may just find them unresponsive. You want to check their pulse. You want to make sure if they don't have no pulse, the next thing you start CPR. Why you wait for 911 to come? Great. You know, they are life-saving because with your CPR, you can actually restart the heart. And I would recommend that in every office, there should always be defibrillator. You know, something to restart the heart. It's a device. Okay. You know, one of those things that we recommend people have. But you need to get training on how to use it. Okay. CPR, that's interesting. I know some people are looking like, wow, medicine is interesting. Yes, it is. Isn't it, Dr. Fash? Well, it is interesting. It is very interesting. Awesome. It's one of those things that you getting to know human body, getting to know the disease process that go on and how this can be managed. I mean, we don't know everything. This is just, I just have an interest in a particular area, and then I'm very much inclined into that. Awesome. Awesome. Talking about management. So Yes. what's the treatment to stroke? Treatment of stroke. Well, let me say management as opposed to the word treatment. Okay. Treatment essentially. Oh, are you saying that it cannot be cured? You know, when you say cure, it sounds like, okay, you want to eliminate, like you want to finish, or you want to cure. Yeah. I wouldn't say, you know, I'll be unrealistic if I say that you can cure it. Like some people, you know, like to tout about it. Some traditional practitioners will say, oh, I can cure stroke. But stroke, essentially, it's a combination of factors that result in that happening. Okay. And we call it stroke. And you're looking at symptoms like cognitive deficits with a patient, memory, maybe memory deficit. You're looking at paralysis on one side of the body or hemiparesis. We call it hemiplegia or hemiparesis. Okay. If it's hemiplegia, it means one side is completely paralyzed. If it's hemiparesis, it means that they're not completely paralyzed, but they're weak. Okay. You know, and also we may have monoparesis as well, which is one arm is involved. So it all there are different ways that stroke patients present. So how they come is it managed? Oh, how it's managed? Yeah. So management of stroke is involves a multidisciplinary team of experts. Okay. You're going to have, in the first instance, the team will be led by a neurologist. You're going to have cardiologists as well who will be involved. Okay. You're going to have neuropsychologists. You're going to have doctors of physical therapy. You're going to have occupational therapy. You're going to have speech pathologists. Wow. You're going to have a nurse, obviously. You're going to have social workers, the case managers, and everyone is on board to manage a stroke. Wow. So depending, like I said, depending on the extent of the stroke, and also that determines the management that we're going to have. Okay. But we're going to have to, all we work towards is addressing the neurological deficits that the patient come up with. The patient comes up with a whole lot of neurological deficits, and no two patients have the same symptoms. Like, people present differently, depending on the part of the brain. Okay. So that's why, you know, in the last episode that we started talking about stroke, I did mention that
we did a little bit of functional anatomy of the brain. So different part of the brain perform different function. Okay. And if that part of the brain is affected, for instance, if a patient an area in the brain which we call the Broca's speech area or the Winnickel's area, they are affected. The patient's speech is affected, definitely. That sort of patient will definitely need speech pathologists to address those problems and all that. But, you know, the frontal lobe actually has to do with movement too. It controls movement, it controls emotions, you know, a lot of other things, and memory. And then in that situation, the frontal lobe is affected. You would know that the patient is going to present with paralysis and weakness and emotional issues, you know, cognitive deficits. Essentially, they have deficits of the executive functioning, and they have memory issues and a whole lot of issues. So basically what happens is once there is that condition that leads to stroke. Now, when you begin to manage that patient, apart from either mopping up the blood that causes the cerebral insult, mopping up, I don't know, whatever it is that that's you do. interesting. Or maybe like you said, maybe destroy. I mean, there's a blockage, you know, and then you make it through, you know, there's a thoroughfare kind of thing. So that's a medical, essentially one of those acute care that the stroke patient will receive. So this is how it goes. Okay. The patient has a stroke. Yeah. You call 911. Okay. They go to hospital. Okay. From the accident and emergency, they go on to the ward where to another department where they're going to be thrombolized. Okay. They're going to go through. They're going to be thrombolized. Thrombolysis basically is a way of using certain techniques and medication to try to dissolve the blockage and all in the arteries. Or if they have a bleed in the brain, they might. It depends on what the neurosurgeon thinks based on the scan results that he's looking at. He might say, "Oh, I want to do some sort of surgery to try to mop up," like you said. Yeah. Try to get rid of the bleed in the brain and try to fix what's in there. So it's going to be essentially getting the solution, as in curing, handling that issue, and then the effects will now be attended to, like the slurred speech. So that's the acute space. Okay. But that does not still mean the fact that they are addressing those problems. Yeah. It's just trying to this break, doctor. All right. When we come back, go ahead. We'll be back with you on your health, and you don't go anywhere. Are you in Houston area and you need luxury style space, beautiful and elegant chairs, tables, furnitures, Asian design, high stage for celebrants, large free garage parking for guests, Wets Block Event Hall is all you need. Weddings, receptions, conference, baby showers, birthdays, graduations, rehearsal dinners, corporate meetings, trade shows, fashion shows, album or book launches. You can design and decorate any special event. Free appointment for a free quote. Check us out, 7636 Allen Drive, Suite A115, Houston, Texas, 77036, or 5711 Ecroft Avenue, Suite A1A, Houston, Texas, 77036. Telephone 832-351-0993, 713-969-0362. westblog@gmail.com or at www.westblog.com. Planning, decorations, and distinctions in stock. Think Westblog for your next. About auto insurance, do you know the time and money you'll spend if you're caught? Why risk it? At Aegis Insurance, we have several insurance carriers to tailor your specific needs. We offer low rates on liability starting from $38 a month. For a 2 vehicle, $65 a month. No driver's license, no problem. We accept Texas IDs, passports, international driver's license, and expired driver's license. Pay 3 months in advance and save 20% on auto insurance. We offer discounts for switching over to Aegis, as well as good student discounts. Buy by phone, pay by phone. It's just that simple. It's our job to meet your needs when no one else can. So don't get caught driving without auto insurance. The law requires you to have liability. Call Aegis Insurance today for a free quote and start saving money. Organic fruits, vegetable and skimmed non-fat milk extracted by an expert with over 38 years of combined experience working with products and educational. Cleansed and processed without adding additives such as sugar,
coloring, and preservatives. Paddy's Point organic fruit juice in yogurt bag. Fresh, healthy, and delicious. Our special juices includes green juice, energy booster, fusion juice, recovery juice, regulator juice, rejuvenated juice, organic carrot juice, organic laxative juice, organic kidney cleanse. Our fresh made yogurts includes pineapple yogurt, banana yogurt, and coconut yogurt. Order now at 281-741-1037. True Grub Up, Uber Eats, and DoorDash. We also do delivery or walk-in at 3320 Highway 6 South, Suite D, Houston, Texas 77082. Check us out at www.paddyspoint.co. Paddy's Point organic fruit juice in yogurt bag. Fresh, healthy, and delicious. You're welcome back. It's Your Health and You. And I'm still very much here with Dr. Fash, and I know he has a lot more to educate us on. So you're talking about the management of stroke, basically. And you have gotten to the point where you said, okay, once they get to the hospital, then from one stage to the other, that's the acute phase, you said. Okay. So we have the acute phase, where they can perform, the neurologists, the neurosurgeons, and all of them, they can perform all this procedure on this patient just to try and manage the situation so that it does not degenerate or does not lead to death of the patient. What are the chances of survival if the person gets into the hospital, you know, in good time? Well, the earlier they get to the hospital, the better their chances of survival. But, you know, generally ischemic stroke, patients survive a lot more than the hemorrhagic stroke. That's the difference. So, and the effect of hemorrhage can be grave, and you know, can result in death, really. So the acute phase? The acute phase, and we have the post-acute phase. Patients are still being managed. The post-acute phase, that's when all the rehabilitation experts are coming in. And then we have the rehabilitative phase. So the rehabilitative phase seems to be the longer phase, or the longest phase. But that's when the patient is now stabilized. Patient is either still in hospital or they're in the community where they're still going for outpatient physical therapy treatments, and they're having all the specialists around still treating them in order for them to recover from the neurological deficits that they already sustained from the stroke that they have. But you know, stabilization is the acute phase. You're trying to stabilize this patient. You don't want their situation to degenerate into a situation whereby, because there is that highly likelihood of them even having another stroke in succession from the one they've had. Yeah, it can happen. So one could, is it possible for one to have the stroke, so have stroke, get treated or get it managed and all that, go through every stage of the management thing, and then it still reoccurs? Yeah, they can still have another stroke. Oh my. They can still have another stroke. But you know, medical team do everything possible to make sure it does not reoccur, but you know, sometimes it still does. They have another stroke. You know, it does happen within a short time. So, but we do everything we can to make sure it does not reoccur. So it's a long, the rehabilitative phase is a very long phase, because that's the main thing. Because these patients now have a new life, not a new life in that sense, but you know, they're coming down with neurological deficits. Someone that was fully independent, that was okay before, they could do everything for themselves, and suddenly they probably found themselves in a wheelchair, or they're unable to move their part of their body. They're unable to their vision is impaired, their speech is impaired, and all of this is happening to them, and they're like, you know, this is not me, and that can lead to depression and all of that. That's why the neuropsychologist is involved, and so many other professionals, just to help them to adjust to the new life that they, you know, unfortunately, they're in. And over time, they start to recover. They start to have what they call neuroplasticity in the brain. The brain starts to regenerate itself, and then most of those things that therapy do is to reorganize, is to sort of repatterning those movements back in the brain, because the brain tends to forget all these sort of movements, the paralysis, the coordination deficits, and all of that. So it has to relearn. So you have to relearn, essentially. The brain relearns
And that's what we call cortical reorganization, neuroplasticity, all those things happen. Wow. So the brain regenerates and the patient will start to regain those functions back. But, you know, let me say that not in all situations. Some patients never recovers fully, some recover fully, and some never even recover a lot. You know, so it all depends on the severity. Exactly. And you know, their specialism of intervention that they have in. You know, but you know, this environment that we find ourselves, the Western world, there's a lot that people gain from. You know, you can compare to the third world country where the specialist rehabilitative service does not really occur. A lot of patients after the acute phase, they get sent back home. Yeah. And or maybe post-acute, they get sent back home and they never get any rehabilitative service. And that's the main thing. Because people want to get back on their feet. They want to be able to walk. They want to be able to feed again. themselves. Yeah. They want to be able to improve their coordination, their speech, and everything that they need to improve functionally. But if that's absent, so the continuum of care is impaired. Yeah. Because they don't have it. Acute, they go home. And a lot of people are just abandoned by family, and then that may lead to depression, and then they may even have DVT at home, deep venous thrombosis from the weak parts, because the muscles are not active, so the veins are not getting the active muscle pump, and the blood can clot in it and travel again. They could even have a heart attack, they could have another stroke. So they could have pulmonary embolism as well. So all these things happen. So, doctor, on the average, let's say the severity of the stroke was minimal and all that. How long do you think the healing process, if I can say that, how long does it take on the average? So there's no general sort of duration for patients to recover. Like I said, no two individuals are the same, but there is a window of opportunity of 3 months from the time of stroke. Okay. You know, from the onset of that stroke, there's a window of opportunity of 3 months for patients to actually make the maximum recovery. Okay. You know, the maximum neuroplasticity can happen within that period. But if they miss the opportunity to get the rehabilitative input that they need to get, and in that situation, their progress may be slow, or they may even plateau, which means they're not really progressing anymore because they've actually missed the window of opportunity. So the recovery of stroke essentially happens over a lifetime for some people, but some people fully recover within a short time. It all depends on the severity. Some people come out of stroke, ischemic stroke, they don't have a lot of paralysis. They don't have paralysis at all, they just have weakness, hemiparalysis, or they just have little weakness. Some will not even have any weakness. They just come out with, they come out strong. They're not looking like they've had a stroke. But obviously there will be other deficits that they may have. Maybe their speech or something like that, and they can recover on time. Why some people will have a combination of all of this problem, you know, and they're very severe, and that really can take time for them to recover. Wow. Wow. Thank you so much, Dr. Fash. One more thing before I let you go. Is it, can it be inherited? Because somebody's dad had stroke or a mom had stroke, does it mean that the person should prepare or be expectant? There may be familiar tendencies, but you know, the chances are slim that because your mom had a stroke, you will have a stroke. The preponderance of the factors that engender stroke, it's essentially lifestyle choices that we make, you know, that will lead us to having all these problems like diabetes, like excess alcohol, cigarette smoking, and heart disease, you know, all these problems. Some certain heart disease can lead to that. Also, you know, dysfunction of the electrical activity of the heart can lead to a stroke. Like I said, AFib, atrial fibrillation, which is a situation whereby instead of squeezing, the heart quivers. And when it quivers, it's unable to push blood out to the body. When it's unable to do that, the blood in the heart clots.
and then they travel. Wow. So, you know, but with familiar tendencies, yeah, the chances are slim, but not something that is very pronounced. Okay. So one should not be afraid because it happened to daddy, it might just happen. It might not just happen. And yes, we have to learn to make good life choices. Good life choices, I think yeah. what helps with is it the clotting of the blood? What helps for the blood not to clot? What does one do apart from? There are certain medications that can be given. Again, excessive use of medications like anticoagulants can actually lead to a bleed in the brain too at some point. Oh. It can make the blood vessel weaker at some point, but then that does not mean you shouldn't take your medication. All advice we have here, a disclaimer you need to get with your primary care physician for them to address your problems. Okay, we're not telling you not to use your medication or whatever, but we're just taking on a general term that certain anticoagulants can actually result in a bleed too, but that's what we use to address a clot and other, you know, lifestyle choices, eating healthy and all that. Okay. Thank you so much, Dr. Fash. Thank you so much. And I'm sure our viewers have been really, really enlightened. And I'm sure some people are heaving sighs of relief and like, oh, okay. And some are like, oh, I need to get my physical done. My physical's done and all that. Yeah, it's very important. Yeah, so thank you, thank you so much. We are all saying thank you to him, right? Yes, we are all saying thank you to Dr. Fash. Thanks you for coming. And yes, we're looking forward to more educative sessions with you. Absolutely. Thank you, everyone, for being a part of today's episode. I know that you've had a wonderful time. And for anyone who's going through this, who had stroke, who is going through the management process and all that, we wish you very quick recovery, and we're wishing you all the best. Don't forget, people, everything can wait, but your health cannot wait. I'll see you again very soon on another episode of Your Health and You. BSA Procurement and Logistics Services. Ship to USA from Niger or ship from Niger to USA and also to Canada. Individual, small business, corporate establishments, and African stores and restaurants. Ship anything at all. USA Office 12455 Westpac Drive, Suite H15, Houston, Texas 77082. Telephone 832-614-8984 or 281-741-4829. Email info@bsaprologservice.com or www.bsaprologservice.com. BSA Procurement and Logistics Services. You are the reason we exist. Marriage-based green card, family petitions, VAWA or green card based on marital problems and abuse, employment-based green card, naturalization, immigrants visa application, asylum, born hearing visas visa. Samuel Agosha Law Firm 10039, Business Street, Suite 337, Houston, Texas 77036. Telephone 832-427-6224. Samuel Agosha Law Firm. Let us fight for you. Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at 10039 Business Street, Suite 338, Houston, Texas 77036. Telephone 346-426-5650 or 832-490-8203. Website www.abntvnetwork.com. ABN, celebrating Africans' rich cultural heritage. Auto and Shipping LLC. Notary copy and fax. Scanning and lamination. You all renters